أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الأمين وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج من أجاه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. يا إخوة الإيمان، سلام الله عليكم ورحمة الله وبركاته. أدوبة فون ألون أبا أترى عليكم إكي أتيجة فون أشوى جوا ويدا أغاوى ألوفيني مناوى النبي ومحمد صلى الله عليه وسلم إكي أتيجة نكما أمدولي النبي نكا ألون كبا أكبر بقى وصحابة كبا أكبر بقى ورالي النبي koma wa duro lori ti won nikan na gbogbo awon afa wa awon eni olohun daada ti won ti lo ti won se igbiyanju soju ona ti olohun oba olohun ko ba wa ke gbogbo won la la ilaha illallah awon obi wa olohun ko ba wa ke awon ton ti basali kiyama nu won awon ton be laye olohun je ki won ba ye se daada olohun ba wa fun won lalaafia ara alekun ajinde ara olohun ko ba wa jogun e fun won la la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam awa ki gbogbo eyan mo ya wa nu es islam akiyin ni kiki tola kiki tola kiki kan ti o sekun jo ti kiki oni si ma ona ni salamu alaykum wa rahmatuhu wa barakatuh. Naam, adupe fun olohun oba oba ti ope to si oba teyin to si oba ti kiki to si oba to go to si oba na la dupe fun aki awon sheik wa a sheik sulaiman olayinka alashe yana kibil abror awon ni afa wa ti agbe wa lale toni ki won wa ba wa soro olohun oba a fe ki won wa so ki la npe ni pataki ki lo lati nbe ki ni po tolohun tu awon oni mimo si ke yo ma wa mimo ki ni ola to nbe nbe fun yan ipo wo ni awon oni mimo ma nde ni po giga ten ti o ba nimo oni le deru e iru nkan ta wa wo yi a wa ri pe laye toni aimo kan ti po o na lo nda yeru lo nda wahala le laso wa gbe awon sheik wa wa pe ki won wa ba wa soro olohun oba ki la nabi so ki lo olohun wi lori e lori oro mimo ka wa mimo ki ni nto igbiyanju wo lo olohun so fun wa lori e pe ka se igbiyanju wo la nabi sallallahu alaihi wasallam lo so fun wa pe ka se lori e ma gbe awon sheik wa wole ki won ba wa salama si awon ara le. Salamu alaikum. وعليكم السلام ورحمة الله وبركاته. أهلا وسهلا. أكينيكو أبو سوريتو أسكينيكو جامتا الله يوم أشعليكم مما هي الله أشعليكم دادا فمي يتاك بيهن وافو لالتو ني ونا ني كيبا سوريوري مما الله توم بفو مما فتاكي مما إبو الله أتا نب محمد صلى الله عليه وسلم ني واني عوني مما وما وا ونلا فكيبا سوريوري لالي ẹbá wa sálámù sáwọn ará ilé kẹsì máa bá wa báyìí kìlọ nítorí àsìkò bismillah rahman rahim. Alhamdulillah rabbil alamin wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ma wa adapẹ fún Allah subhanahu wa ta'ala sọrọ kí ọlọrun lórí àjẹjọ tẹlẹ fún dàgbà muhammad sallallahu alaihi wa sallam àti wọn náà ni ànábì tí ọlọrun ọba Allah subhanahu wa ta'ala náà kò lè bá jẹ ìkẹ olùfinimọ̀nà olùtọ́nisọ́nà fún gbogbo ẹ̀dá. Ẹni o ba gbọ to ba gba to ba ti la nabi na o na le to jere ẹni o ba ni bo nta nabi ji je ti o se ba nabi ti fe ti o wa yi mo se e ri ko ni be na le to so fa Allah subhanahu wa ta'ala da ko dal jan jan na re mu anabi ina lo se wa loju kokoro pe ka lo wa ima nabi ni to la gbo ilmi faridatan ala kulli muslimin ima wa ima ona yani fu gbo muslimin a ba na Allah ba aliki ola na to ba so lo so ro bo Allah ba aliki ola yo wa mo so fa nabi ko ni ka nabi o toro alekun lowo kòní ó tọrọ àlékún lọlá kòní ó tọrọ àlékún níbi nǹkan ya èyí tá nábì tọlọ ní ká nábì ó tọrọ àlékún bẹẹ náà ni kí ni ó wọkọ rọbì zid ní àìlmà sọ pé kí ni ó kọlọ wọlé ẹkún nímà ọlọrun sì sọ láwọn àyà tó pọ tó ti ròyìn àwọn onímímà ìkẹ yìí náà kó bá àwọn sàhábì ànábì rẹ bákan náà àwọn afá wa àwọn òbí wa àwọn tí wọn rè wá tí wọn tọ wa ló ń dákun ṣàlọ àṣẹrẹ fún wa kí gbogbo wa náà sí orí ètò wa pé àláfíà ọlọrun kò máa bá wa ẹrí tọpíkì tí wọn ní ká mọ ìyẹwò tọpíkì kan tó kẹnu púpọ ni tó sì pàtàkì dáadáa nínú ìgbésí ayé mùsùlùmí tẹkùn yẹn gbọdọ lọ mọ téèyàn sì gbọdọ wádìí ẹ nípa ìmọ tá à ń sọ yìí gan ìjọlá kan ń bẹ fún ǹjẹ bóun ló ṣe pàtàkì tó torí pé inú tí ò dàrú mọ wa lọwọ òun náà ni pé kò dàrú everybody náà lọwọ ni pé ìmọ ó ṣe pàtàkì ó lọlá òun náà ni ìmọlẹ yìí tí máa tàn fún nígbà téèyàn bá wà ní òkùnkùn
òun náà sì ni ìpìlẹ gbogbo nǹkan. Ìmọ̀yí náà lèèyàn fi máa pe làákà rẹ̀ kó ló kó ẹrú ìmúnisìn. Bákan náà, òun náà sì ni máa jẹ́ kí ìgbésí ayé ó dùn ún gbé kó dùn ún lò fún gbogbo ẹnì kọ̀ọ̀kan. Torí pé inú tí a ti mọ̀ síwájú gẹ́gẹ́ bá àwọn ti máa sọ, wọn alilmu aslu kulli shay'in, ìmọ̀ ni ìpìlẹ gbogbo nǹkan. Yuḥarriru al-uqūla min al-quyūd, òun ni ó jẹ́ kí làákà ó fírí kó níbi ìdí tí wọ́n bá dé mọ́. Bóyá àwọn ti ń sọ fẹ́nìkan láti jọ ìpínbá ìyẹn ọmọ ṣe ọjọ́ tó náà wá mọ̀ ìyẹn làá fún ní tẹ̀fú tu fi ní kíni òwò yẹ́jìlú mọ́ bí àìní kàmí ń ríṣáà wàyẹ̀ súkà jàmẹ́lá ìdá àwọn ìta ìmọ̀ tẹ́ rí ni òun náà ní kíni o, òun ní máa ká ìdọ̀tí kú lójú ẹni, òun ní máa ká gàgá kó yóò ṣe bí kíní ṣe ríre wàyẹ̀ súkà jàmẹ́lá ìdá àwọn ìta ìmọ̀ ní máa wọ̀ yàn lẹ́wà nígbà tí èèyàn bá wà ń wò tí ò láṣọ kankan o. Kì í ṣe yẹn nìkan o, yuḥarriru al-uqūla min al-awhām, ìmọ̀ ni yóò jẹ́ kí làákà ìwà ó fírí kó bí àwọn ròyí ròyí tí ò sí mẹ́. Yudīru ajalata an-nahḍa, ìmọ̀ ni máa jẹ́ kí ìtẹ̀síwájú ó bá wùjọ, òun ni máa jẹ́ kí ìtẹ̀síwájú ó bẹ́ dà. Yaqḍī ʿalā al-kasādi wal-fasād, ìmọ̀ ni máa borí ìbàjẹ́ mọ́lẹ̀ àti ntí ò bá bá làákà ìmú tí ò bá bá wùjọ mu, ìmọ̀ ni yóò yọ kó bẹ́ẹ̀ láì pé ìgbà tó dúdú. Ẹ̀rí so wọ́n ni kìíní kan báyìí leléyìí báyìí àmọ́ bí mo ṣe ń gòkè sí àwọn ibi àkíní yìí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ gan. Yaqḍī ʿalā umniyyāt ash-shayṭān, inú tí màá máa ṣe fún ni òun náà ni pé gbogbo ohun tí shaitan bá lè máa gbé wá fún yàn pé ṣe báyìí bẹ̀sìn jẹ́ ìmọ̀ ni ó ṣe kíni, ìmọ̀ ni ó borí kíní yẹn mọ́lẹ̀ pé àlẹ́ mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn tí ń tẹyẹ pẹ̀lú tẹ́lẹ̀ nígbà tí màá dé tọ́lọ́ wá fi ìmọ̀lẹ̀ súnà tó mọ̀ yẹn tó pé kì í ṣe gbogbo ọmọ náà ló lè jẹ́ kí shaitan ó mọ̀rí ni lò, kì í ṣe gbogbo ọmọ náà ló lè bá ni borí ète shaitan mọ́lẹ̀, àmọ́ mọ̀ tí tọ́lọ́run bá ti kún títà nábì bá ti kún ìyẹn túmọ̀ sí wípé kíni ìmọ̀ yẹn ni ó borí ète shaitan mọ́lẹ̀. Níjẹ́ ó dàrú àsáṣù kúlì ìbàdà, ìmọ̀ yìí nìkìlẹ̀ gbogbo ìjọsìn tí èèyàn bá fẹ́ ṣe. Fàlàyúnkin anusọ́lìyà dúnàrín sọ kò tọ́ kò ṣeé ṣe ká la fẹ́ kírun láì nímọ̀. Ẹ gbọ́ bẹ́ẹ̀ kan náà láàlẹ́ gbà wẹ̀ láì nímọ̀ gẹ́gẹ́ bá àti lè yọ zaka náà láì nímọ̀ gbogbo àwọn nǹkan yìí ìmọ̀ ni torí pé ànábì sallallahu alayhi wa sallam ànábì ni húrù àní mọ̀nàsíkàkùn ẹ mú ájì yín lọ́dọ̀ mi. Ànábì tún tẹ̀síwájú pé kíni o, sọ̀lú ká máa rọ àìtumú ni ò sọ̀lì ẹ kírun bẹ́ẹ̀ bá ti rí mi wá ti kírun. Sọ àmọ́ ara ànábì àmọ́ kọ́lẹ̀ ti wà bóò là ànábì ṣiṣẹ́ bóò ló ṣiṣẹ́ gbogbo ẹ̀ torí pé kíni o, ìmọ̀ yẹn nìpìlẹ̀ torí pé gbogbo àwọn nǹkan láàmọ̀ lórí ìpìlẹ̀ yẹn òun náà ni kíni o, òun náà ni ìmọ̀. Ẹ tó fẹ́ kírun nísìn kò kọjú sí kíbla wọn yìí kan forí jẹlẹ ní àlàyé yẹn lẹ́yìn ànábì sọ̀rọ̀ sọ̀lì padà lọ kírun torí pé wọn ò tí kírun. Ó tún kí lẹ́lẹ̀ kejì ó tún lọ bá náà ànábì ní padà lọ kírun torí pé ò tí kí nígbà tí ó di ẹlẹ́kẹta ó ní ànábì mi ìmọ̀ kí juba ìlọ́dà kan kọ́ mi. Àjẹpọ̀ òun ò ṣe pé òun ti dàgbà jù nígbà náà ọ̀pọ̀lọpọ̀ wa náà bá ti tó yìí à ń wá máa yé à ń lọ conferences à ń lọ seminars à ń lọ káàkiri torí pé a fẹ́ gba promotion bíṣẹ́ torí káwọn náà ní bá sún síwájú ká bọ́ sí level míì àwọn tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn àyè kà sí rárá. Ramadan ni ó tún máa bọ̀ yín sí ẹlòmíì ó tún máa wẹ́n tí ó kọ hútúbà ààwẹ̀ fún ẹlòmíì ó tún máa wẹ́n tí ó kọ náà tí ó máa pe náfìlà rúte ní rákà mẹ́wàá sálámà méjì tí ó máa pè fún. Àmọ́ ìmọ̀ yóò jẹ́ kí ọ̀gá ó dá ìsìn mọ́ ọlọ́run bá àlékí ọlá ní kíni o, ọlọ́run ní yẹ̀fáì láhu lẹ̀dínà àmọ̀nù mínkù wà lẹ̀dínà ó tulẹ̀ ìmọ̀ dàrọ̀jáàt ànábì sọ́nà èyàn ó béèrè náà ni èyàn ó wà náà ni torí pọ̀pọ̀lọpọ̀ lénìí àwọn èyàn ó máa lọ wá òkè pé ẹja lọ ájì àjà lọ kìnnìkan láì sì sípìlẹ̀ ìpìlẹ̀ yẹn ni kó onímọ̀ ń pa pé kí ọlọ́run dá mi fún ga kí ọlọ́run expect lọ́dọ̀ mi ga. Ànábì sọ́nà àdó sálẹ̀ nígbà tó ọlọ́run bá dojú ọ̀rọ̀ kan nábì àti gbogbo àwọn ànábì ọlọ́run ọlọ́run fa àlam annahu láìláhìláhù àwọn àyà wọn bẹ́ẹ̀ pé lọ́kọ́ lọ mọ̀ a jẹ́ pé ìmọ̀ òun náà ni pé ẹni tó bá dé ẹni tá a lawọ ẹ̀sìn bọ̀ lọ́rùn kò tọ́ kó ṣiṣẹ́ kankan náà ẹ̀sìn àfi kó kọ́kọ́ nímọ̀ pẹ̀ kì wá ṣe kí gbogbo ẹ̀ náà lálọ lè kí ó sí ó súnmọ́ ká béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá mọ̀ tá a sì fọkànbalẹ̀ sí wọn tó gbé kì í ṣe gbogbo àfáà náà la lè máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀ o à ń bọ̀ bí yẹn o. So ìyẹn ni pé gbogbo ẹni tí ò bá ti wá lọ rèé wá pìlẹ̀ pé bóò lèmi náà ò ṣe dọ́lọ́run mọ̀ yìí bóò lèmi náà ò ṣe rárá mi kó olóko ẹrú ni wọ́n fi ń bẹ́lò míì kírun láyé lé wọn ní ṣéun bá kírun àbí wọn máa sọ fẹ́lòmíì pé ṣé o gbénu ẹ̀ àwọn olùdùbìlà gbogbo àwọn eléyìí inú àwọn ìtẹ̀jẹ́ ṣèitọ́ọ̀nù
tó fi máa ń ṣe àwọn tí kí ni o, àwọn tí ọlọ́run bá kọ ìṣìnà mọ́ tẹ́lẹ̀ tí ó fi máa mú wọn sìn, tí ó fi máa rí wọn lò, òun náà lélẹ́yìí. Nígbà tá a ti mẹ́lẹ̀ yìí tẹ́lẹ̀, àáfàá wa sọ fún wa wípé àwọn tí wọ́n bá wá nímọ̀ yẹn, tí wọ́n sì mú níbi tó yẹ kán ti mú, torí pé níbi ẹ̀kan ti mú náà níbi tá nábi ṣe àti àwọn sàhábà rẹ̀, tá a bá ti pè lẹ́sìn o, tágbéjọ́ gbábì ló bá fẹ́ sọ pé a fi tìsọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ tó jẹ́ kí ni tó jẹ́ specialist mẹ́, kágbé bá ọlọ́jì ni a fi tìsọ́dọ̀ àwọn tí wọ́n ní. Àmọ́ lópin ìgbà tó wá jẹ́ pé ìmọ̀ Quran, ìmọ̀ Sharia kò gbọ́dọ̀ kúrò níbi Ọlọ́run wí ànábì wí. Al-ilmu qala Allahu qala rasuluhu qala sahabatu hum ulul irfani. Ìmọ̀ tá a ti ń sọ igan kí là ń pè ní mà, ìmọ̀ ni Ọlọ́run wí, ànábì wí, àwọn sahaba wí, torí àwọn yẹn ni wọ́n mọ̀ jù wá lọ. Àjẹ́ pé mọ̀ tá a fẹ́ mọ pàtàkì ẹ̀, tá a fẹ́ mọ láti ńbẹ́ńbẹ́, a gbọ́dọ̀ mọ̀ pé irú ìmọ̀ wo là ń gbà lérò gan. Fadínú mabniyun ala al-usul wal furu' wa ala dhalika fal ulama anwa. Ìmọ̀ ẹ̀sìn tá à ń sọ yìí a mọ̀ pa lórí àwọn ìpìlẹ̀ àtàwọn akẹ́tún. Àwọn àáfàá tá a bá la fẹ́ pin báyẹn, àwọn àáfàá ò ṣe kí ni o, àwọn àáfàá wa póríṣiríṣi ń gbà náà. Minhum rabbaniyun, àwọn àáfàá rẹ tí wọn máa rí àwọn èèyàn pẹ̀lú mọ̀ láti díẹ̀ díẹ̀, tí wọn máa fi kọ́ wọn pé tọ́lọ́run fẹ́rẹ̀ o, níta nábi fẹ́rẹ̀ o, ẹ jìnà sílé yìí o, kò ní jáwọn àáfàá máa fìgbẹ́ fọ̀tọ̀. Àìmọ̀ ṣe bó bá ṣe wùyín, àbáwọn bàbá báwa náà ṣe bá lọ́wọ́ àwọn àáfàá wa rèé, ẹ tó bá ṣe tó bá yàtọ̀ sí ní táwa ń ṣe yìí kálà. Wàhúmùlù mùkìlìsù, irú àwọn bẹ́ẹ̀ ni àáfàá rẹ tí wọ́n ṣe mímọ́ fọlọ́run bàríkì ọ̀la. Wàmínú ó sì ń bẹ́nu wọn àlùmọ̀kọ́rìbù, àwọn tí wọ́n wá bẹ̀sìn jẹ́, àwọn tí wọ́n wá bayé jẹ́. Yastakhdimuna ilmahum fi hadamiddin, àwọn tí ni o fi hadamiddin, àwọn tí wọ́n ń lo ìmọ̀ wọn láti fi wú ẹ̀sìn. Ní ìdàrú àwọn míì wà tẹ́gbẹ́ wọn lọ kọ́mọ̀ yẹn gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí, àbáwọn àáfàá míì náà yóò lọlé kí òyàn yóò wá kí ó tán, yóò wá di àgbá kò fẹ́sìn, òun yóò wá mọ́rọ̀ Ọlọ́run ọba àlìkára, yóò yí lórí padà, yóò bẹ̀rẹ̀ sí máa fi tútùkùtù. Wàhúm ashabul qulubi dha'ifa, irú àwọn eléyìí àwọn tí ọkàn wọn lẹ, àwọn olùbẹ̀sìn Ọlọ́run jẹ ni. Ẹ̀rí so yanzuruna ila al-ilmi annahu wasilatun lishuhra wan nufuzi wa jam'i al-mal, àwọn ni wọn máa wò mọ̀ pé lágbájá náà bọ́ ṣe máa ń rọ́tẹ̀ léṣe wù lágbájá yẹn, bọ́ ṣe máa ń rọ́tẹ̀ láàfáà lágbájá yẹn, ló fi jẹ́ pé njọ́ tí wọn náà bá ti fẹ́ lọ rèé kọ́mọ̀, àbí tọ́ tó bá ti fẹ́ máa nípa àgbọ́yé ẹ̀sìn àníyàn rẹ ni kò tún ṣe o. Tẹ́gbẹ́ gbogbo báyìí ṣe ń bọ́ sí Facebook tí wọ́n ṣe wá sí, àbí àwọn afáàṣe ń ṣe àríkọ́ lálùgbò yín, àbí àwọn kan ṣe ń gbẹran, wọ́n ṣe ń gbowó àpò, wọ́n ṣe ń gbọ́ tẹ̀lé wọn tán lu bàǹdírì, kápèyàn ni wọ́n bá torí ẹ̀ ṣe, ìmọ̀ yẹn ò lálùbáríkà kẹ̀kẹ́, ìmọ̀ yẹn ò wúlò kẹ̀kẹ́ bí ti wùlé ọmọ nìyẹn. Àwọn ará wọn mi tọ́ pé kí ni o, yastakhdimuna ilmahum, àwọn ò máa lò mọ wọn lè ṣúhúrò káwọn èèyàn lè bá dá wọn mọ̀. Àwọn yàrá bá wọn pé kí ni Khalif tún rọ̀ fi bí tí gbogbo àwọn sàábà kọjú sí, táwọn tábìrin kọjú sí, tánábì fi wọn lé lórí, táwọn ọmọ mẹ́rẹ̀ẹ́rin dúnà dúró sí, òun wàá kọ̀yìn síbẹ̀. Torí ká lè bá a mọ̀, wọ́n wà ní àfààyè sọ tuntun, àfẹ́lẹ́ tún gbìyànjú o. Àwọn náà ń ro bẹ́ẹ̀ kí ló rò. Wàjámù ilmal, ìtẹ́lómìnì náà fi ń kí oní pé kó máa ráwọn èèyàn kójọ, kó máa kó wọn lómi ọbẹ̀ jọ. Ló jẹ́ pé ẹlòmíì náà tí ò tí ì jáde ìdádí, ọmọ tó sì wà ń bẹ́yà bí GSS 1 GSS 2 ní lẹ́vù ilé kéwù. Òun náà yóò ti máa láwọn kọ́sítọ́mà, yóò ti máa lákàntì díẹ̀díẹ̀. Pàtó náà bá parí kí ló tún kù. Àwọ̀ ni subhanallah. Wàmínú hu ìlàmà sàtìyún yàhùdúnà kò ṣòro lẹ́yìn. Àwọn àfa ilé tètí náà tún wá wà. Àwọn wọn ní wọnú mímọ̀ yẹn tán. Àwọn kàrà mú epo mọ̀ lásán ni wọ́n kàrà mú. Àwọn ni wọ́n kéwú láàbọ̀ tí wọ́n lọ fi yókù wá ṣìírí. Fàyọ̀ alìmú nànà sàìlmà náà kìsàn. Àwọn ni wọ́n máa kàn yín nímọ̀ ìmọ̀ àdínkù. Ẹ̀ ní rí tinú ẹyin ìmọ̀ lọ́dọ̀ wọn. Ló jẹ́ pé tí ó máa sọ sítórì lásán náà ni ó máa kà. Bàbá kan wà, nǹkan mẹ́ta kan wà, ẹgbẹ̀rún tóbi tó máa pa irọ́, yóò máa fi àlọ́, yóò máa fi rò bóun fi ń kọ́ àwọn èèyàn lẹ́sìn. Fàtákọ̀ wù mọ̀sán ibù bísmìdìn. Àdánwò bá ṣẹlẹ̀ látara pé a fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́sìn. Torí pé àwọn tí tó ti lọ mímọ̀ yìí ò da, ló fi jẹ́ pé ìmọ̀ á wà bí tó ti da tó fọkàn balẹ̀. Iná hágan ilmadínú, ìmọ̀ tá à ń rí yẹn ẹ̀sìn ni. Fàǹdúrú àmẹ́ta kòró náà dínà kù. Níjọ́ tó o bá ti ṣàfáàní ló ti dá wa lójú pé ìmọ̀ rẹ ò lè wúlò fàyè. Níjọ́ tó o bá ti ṣègbésẹ̀ gbé, o fẹ́ kọ́ ìmọ̀, ìwọ gan tó o fẹ́ kọ́ mà níyàn rẹ ò da. Ẹni tó fẹ́ lọ bá gan náà ò jiná nù mọ̀, kì í ṣe mọ̀ rẹ ló wà lọ́dọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ń rí lénìí. Tẹ́ pé kí ni àwọn yóò kàrà mú àbọ̀ ọ̀mọ̀ tó bá ti gbọ́n kankan yé, bó ṣe súnmọ́ náà ló ń gbọ́ yé, tó bá kàn ti gbọ́n kankan yé pé àlùwàlá wàlùbárọ̀ àwọn tá a máa bá ṣe, àwọn tá a ní bá ṣe, ká jìnnà sáwọn ẹlẹ́bọ, ká máa wọn mùmí ní òdodo, ká mú wọn lọ́rẹ̀ẹ́. Yàtọ̀ wàhàm yóò bá bẹ̀rẹ̀ sí mọ̀ rò kúrò, ìbẹ̀ ni wọn á yọ̀dà.
yóò máa pa àwọn èèyàn, yóò máa yàwọn èèyàn lódì, yóò máa ba àwọn èèyàn lórúkọ jẹ, yóò máa ṣe pé òun òun dáa ju gbogbo iṣẹ àwọn èèyàn, yóò máa sọ pé kí ni ara o, eléyìí ti bàjẹ́, eléyìí ti wọná, eléyìí ti ara o. So irú yẹn kò mú mọ̀ níbi tó ti mú dáadáa ni. Táwọn náà bá lọ àwọn tí wọ́n pa àfa wa Usman radiyallahu anhu, Usman ibn Affan, àwọn tó pa Umar ibn Khattab, àtàwọn fìtínà tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ tí wọ́n yẹn di sí ní táwọn náà rò ní pé àwọn pa wọ́n nípa àti pé ipa bó ṣe jẹ́ káwọn pa wọ́n ní ipa ẹ̀sìn ni. Lẹ́fi láwọn míì náà tí wọ́n máa káyà Quran tí wọ́n sì máa dúyàn. Sò kí ṣe pé Boko Haram kì í ṣe Nàìjíríà nìkan ló wà, ó wà káàkiri àwọn ilẹ̀ lágbára míì náà. Àìmímọ̀ ìsìn leléyìí, àìdá kankan mọ̀ leléyìí, wàllọ́ọ̀hì kọ́ lóun kó là wọn bí irú àwọn ẹbẹ́. So irú nígbà tá a bá ti mú mọ̀ ibi tó yẹ kán ti mú, ìyẹn ní mọ̀ pàtàkì ẹ̀. Bákan náà, ìmọ̀ tá à ń sọ yìí, tá a bá wo báwọn ọ̀tẹ́ ẹ̀sìn bí wọ́n ti ṣe gbáwájú níbi àwọn innovations oríṣiríṣi, wọ́n ṣe plénì àwọn ni, wọ́n ṣe iná àwọn ni, wọ́n ṣe kínní kan àwọn ni. So àwa gbọ́dọ̀ gbẹ̀tàn jẹ pẹ̀lú ìyẹn. Táwọn bá débi tí wọ́n dé yẹn, ìmọ̀ ayé nìyẹn, àmọ́ kò sí tó burú bí ká lò lọ́nà Bọ́lọ́run ti fẹ́ àtànábì ti fẹ́, kò sí tó burú bí kí Mùsùlùmí náà wà. Àmọ́ máa ṣẹ̀ríyà yẹn gangan, ìyẹn gangan ló lè mú wa déwájú Ọlọ́run, ìyẹn gangan ni ó ṣẹ́kù tá a bá déwájú Ọlọ́run. Òun náà ni a lè fi ṣoríire láyé ń bí àti lálùkẹ́ yá mọ̀ tá a bá lò Bọ́lọ́run ti fẹ́. Àmọ́ tabala wa sọrọ yìí afaani laakin nahtaju ila man yanquluha bi ikhlasin wa bi fikhin, ama ni bukata sen ti o pass imo yen pelu sincerity atagboye imo kan ki se bon kan lokan lo le ki opolopo le ni laarin wallahi o lo le ki o se wali mo qurani so o kan ba won ti apelebe pelebe bi meji ko ka meji o so na ko fe le ri n to so sibe ganka kò lè gbà fún yàn láì ṣe pórí tíra tán fi kà á fún tó náà jọ tiẹ̀ kalẹ̀ tó kọ̀ tún mẹ́rin yóò bá kalẹ̀ yẹn. Òun yóò máa dà fàgbà lé ni, yóò náà máa ṣe fátúwá lé ni, yóò máa dásẹ́ ní ti inú ẹ̀sìn. A fẹ́ kọ́ ìmọ̀, a bá fẹ́ mọ pàtàkì ìmọ̀, a ní bùkátà sí ká mọ sọ́ọ̀sì gidi tá a mọ̀ pé àìní rere lélẹ́yìí, eléyìí kọ ó sì mọ̀ pẹ̀lú kí ni o, pẹ̀lú ẹni tí ń fi tẹ̀sìn ṣe. Lẹ́yìn àwọn èèyàn lo ìmọ̀ láti fi bẹ̀sìn jẹ ni. Lẹ́fi máa ká àfáyín náà dẹ́ ń sọ lárúbáwá. Kódà wà láyé tún tó àdìsí yóò máa tó àdìsí yẹn bí máa yùn náà síbò àwa àwò pẹ̀lú tó bá fẹnu rẹ̀ mu. Pẹ̀lú tó bá fẹnu rẹ̀ mu. Tá a bá sọ pé ká ní àgbọ̀ yí ẹ̀sìn. Fàlẹ́ àálìmù lè fàkí ìwò xẹ́yìn rú mi nà lẹ́rìí yá àlà bìdó ní fèkè. Àfa tó lágbọ̀ yé onímọ̀ tó máa ń tọ́lọ̀ ń fẹ́ àtànábì rẹ̀. Torí pé ọ̀tọ̀ ní ká kàn gbọ́dọ̀ bá wa, ọ̀tọ̀ ní ká kàn kó tíra sórí kó mọ̀ wá sí pé n tó mọ̀ yẹn òun fi ń ṣiṣẹ́ ṣe. Àfa ni wà látà àmàn. Àfọwọ́n yìí tàfútù ó ní wà látà àmàn sọ àlọ́ lọ yàánù bí tàwọn bí xin àlìmta fàhálẹ̀ àmìlta. Nígbà tó o bá ti nímọ̀ mọ́ fọkànbalẹ̀ pọ́nà wọn ní ibi ẹlẹ́ rẹ̀ o nímọ̀ lóòótọ́ yìí jó lo. Àfọwọ́n àgbà ibi mọ̀sán rọ̀ díẹ̀ lọ́wọ́ ni o ní káyífà bí kùn ìdá káfọ̀rọ̀ kò rọ̀ òkùn wà kọ́ la fukọ̀ ha òkùn. Bó o ní o ti rí ngbà náà nígbà tó yẹ pé àwọn tí wọ́n bá ń ka Kùránì ló pọ̀ jù, àwọn tí wọ́n ń ka tíra ló pọ̀ jù, àwọn onílárúbáwá ló pọ̀ jù, kò ságbọ̀yé mọ́. Lẹ́fìn afa mi tí ó máa kóòtì tí ó lè kóòtì tíra 50 torí pé sáfẹ́ bá kì í pé àní ọ̀run mi làṣẹ ànáyàn bí Ọlọ́run. Yóò máa kóòtì tíra oríṣiríṣi, yóò máa kóòtì àwọn afa tọrọ tí ẹ bá tiẹ̀ mú torí pé sáfẹ́ gbé sí wa níwájú pé àní a lè ṣe jálà bíṣẹ́. Ló fi jẹ́ pé àmàlẹ́ lomi náà tí ó máa lo 2-3 hours lórí pé àlóhun fẹ́ convince yín tẹ́ fi mọ̀ wípé kinní náà a lè ṣe alánàbí ò ṣe ẹyin a lè ṣe kí ló tẹ́ẹ̀ bí lè ṣe àwọn bàbá wa tàná mọ́jà adáṣẹ́ wọn nù. Kò wá ṣàgbọ́yé mọ́ nígbà nàbí dẹ̀ sọ nìyẹn ànábì ò sọ pé tọ́lọ́run bá rore rè yóò gbọ́ lárúbáwá ànábì ò sọ pé tọ́lọ́run bá rore rè yóò mọ náhù yóò mọ sọ́rífù máa yóò kọ́ lulẹ̀ abdi lima lam takun mu'riban wa inna ma yuqalu lahu lima kunta mudhniba. Wọn à ní sọ fẹ́ rú pé kéré tí wò mọ náhù kéré tó lè ṣe ìrọ́bù in tí wọ́n bí ni pé kéré tó fi ṣẹlẹ̀ bọ̀ kéré tó fi jẹ́lẹ̀ bọ̀ kéré tó fi jóni bídíà kéré tó fi jọ́balẹ̀ ọlọ́run ọba àdìkẹ́ ọlájẹ́. Torí pé ìmọ̀ tá à ń rí yẹn hisnu li din ìmọ̀ ni ó jẹ́ òdi ìṣọ́fẹ́sìn ìmọ̀ yẹn ni ò sí mọ́lẹ̀ ni tó fi ń dàbí pẹ́ sìn ń wó lulẹ̀ tó fi ń dàbí pé àwọn kan ń takọ̀ àwọn kan nígbà tó lọ́run ti dáyé ni irú àtòdodo ti máa fi gàgbàgà látàyà nábì àwọn kẹfìrí náà sábẹ́ ogun wọ́n ṣe gbogbo ète àní pé kódodo yẹn ó wó lulẹ̀ kí ló padà ṣẹlẹ̀ yìí dídú náà yóò fi hù nínú ọlọ́ ìgbà fún ààyè wọ́n fẹ́ pa náà mọ́lẹ̀ tá nábì mú wá yẹn ọlọ́run lòun wá pọ̀ sẹ́ àfi kí mọ́lẹ̀ yẹn ó máa ga kó máa pè lọ́bẹ̀. Àwọn kan náà ti dún gbaná páwọn fẹ́ dà nábì lágbòdà náà bẹ́ẹ̀ làwọn sọ̀hábà rí bẹ́ẹ̀ làwọn mọ́ mẹ́rẹ̀ ní náà rí àmọ́ ìmọ̀ yìí òun ni ó jì yóò mọ odi ìṣọ́ níbi ẹ̀sìn tápẹ́ gbogbo wa náà àsìkò tẹ́lòmíì lọ rè fi ṣe jálàbí tí lọ rè fi wẹ̀ lódò tí lọ rè fi wá ṣírí káàkiri yẹn kápó bá fi wá ìmọ̀ ẹ̀sìn tó jòrè jìnnà tó jójú lówó ni wàllọ́ ìfúnmọ̀ bìlà ẹ máa wá wà wọn tí wọn àtẹ̀lé ojú ọ̀nà nẹ́bì àtọ́jú ọ̀nà àwọn ẹni eré ẹ lọ mọ́ ẹgbọ́ ìṣọwọ́ túkẹ́ wọn ẹ lọ mọ́ ẹgbọ́ tí wọ́n ń sọ ní wàásí ẹ rí wípé kò sí ẹ̀kọ́ kò sí ti pé ńbo la talẹ̀ alẹ́ rí tó ṣerú tí wọ́n sọ yìí.
torí pípa tá fà bá jókòó tí wá ń tàn láti máa ríléètì sáyẹ́ǹsì pẹ̀lú pé a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn látara pé bóyá òun lajú kan ìmọ̀ tí ò gbúlò nìyẹn. Torí pé gbogbo tó bá fẹ́ sọ ọ́ ẹ̀sìn iṣẹ́ ó gbọ́dọ̀ nídìí pé tẹ́nìkan ti àyà kọ́ra ló fẹ́ tú ni hadithi ló fẹ́ sọ ń pẹ̀ ni ẹnìkan gbọ́dọ̀ fi gba wájú ẹ̀ rí mẹ́ ìyẹn clear sí wa. Àmọ́ kọ̀ọ̀kan ní ìwọ náà ló ìwọ bíi ti báwo ṣèbí tíra kan ni wọ́n ń kà tó wáyé pé tíra náà ló fi wá kà tó fẹ́ gbé fáírọ́ọ̀sì wá yẹn á mọ ẹni tó kọ tíra yín bó ló bì lọ́ọ̀gì sí kí ni ìròrí àwọn ẹni yẹn. Fàlẹ́rìnmú hísùn lè dì ìmọ̀ tá a rí yìí ohun di ìṣọ́fẹ́sìn láfi mú ara àwọn yẹn pé ẹ̀yin àáfàá gan-an ẹ̀já mi ta fẹ́ ṣe mọ́ o eléyìí ní eléyìí ní ẹ̀yin náà tún léléyìí ní ewu wá ni ká ṣe ń bẹ̀ ọmọ ìyá mi mọ́ jẹun tẹ o. Èyí tí wo ṣe ni pé ìwọ náà máa béèrè lọ́wọ́ onítọ̀hún àfẹ́ ọmọ bẹ́ni ẹ ti tóbi tó kò ságbàlagbà inú ẹ̀sìn àwọn bàbá ni ẹ fi wọ́n àìfọwọ́ráàyàn lórí tó bá débi òdodo ṣáàmàṣá wàábàmàbà ẹni ó fẹ́fẹ́ ẹni ó sì kọ́kọ́ òdodo ju gbogbo nǹkan lọ. Àmọ́ pẹ̀lẹ́kọ̀ ẹni ìdàgbà àwa nítorí pé ó dàgbà yẹn kó wá sọ̀sọ́kúsọ̀ kalẹ̀ ká mọ̀ wá kólé lọ́wọ́ ẹ̀yin náà já bira wa léèrè ayé tán ni ó parẹ́ lánàá Monday tí ó ti parẹ́ sáwọn lágbáwá táwọn ò ti ẹ̀gbọ́ yóò bá tán tú kinní sí àtẹnudójú singlish ilẹ̀ lágbáwá tẹ́lòmí ò ti ẹ̀gbọ́n kan ibi táwa wà ní sínú wọn ti ẹ̀gbọ́n kankan pé ẹnìkan pín fáírọ́ọ̀sì kan kiri nílẹ̀ yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ náà tó ti wá gbàwẹ̀ náà àwọn tí ò bà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ yẹn sáwọn wá kú báyìí sí ẹni tọ́lọ́run bá wá ṣe kò ń gẹ́ pásìkò tiẹ̀ ti tó tó bá wá kú ṣé yẹn wá túmọ̀ sí páwẹ̀ tí ó gbà lánàá ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ wò pé kóun mọ́ bà kóun lè fi kóun ṣáà lè fi fi conscience òun bí ìrokúrò àwọn ẹ̀sùn náà tó tún jẹ́ tànà Monday yẹn ó mọ̀ mọ̀ fílẹ̀ pé ẹni jẹun lé ní kì í ṣáà sọ̀rọ̀ yẹn jẹ́ wọ́n mọ̀ jẹun torí kí tí ń bá gbà wọ̀nyẹn mo ní fẹ́ mọ̀ rò pé bóyá tí bàbá yìí sọ bóyá ó rí bẹ́ẹ̀ rárá. Ṣàmọ́ tí gbogbo bá ti nímọ̀ á mọ̀ yìí pé wàlọ́ọ̀hì ìmọ̀ yẹn ní ìmọ̀ gáàdì ẹ̀sìn fún wa lọ́wọ́ tábà wá nímọ̀ yìí á wá àwọn tó nímọ̀ á béèrè lọ́wọ́ wọn ni èèyàn mọ̀ jó ní mímọ̀ àbọ̀ mọ akẹ́kọ̀ọ́ mímọ̀ àbúlú béèrè tó bá ti lọ jẹ́ kẹrin ò béèrè ò nímọ̀ ò wá mọ̀ èèyàn ti parẹ́ nìyẹn o yóò mọ̀ fìgbẹ́ fọ̀tọ̀ ni. Al-ilmu hisnun lid-din ìmọ̀ yìí ni gàgá òun ló di ìṣọ́ ẹ̀sìn tá a fẹ́ sìn. Fàlàdínà bìdúnà ìlú kò sí kò sẹ́sìn fẹ́ni tí ò nímọ̀ o kò sẹ́sìn fẹ́ni tí ò nímọ̀ bó ṣe jẹ́ pé a lè kọ́lé láì ṣe pé orígun mẹ́rin pè tí ó mọ bá wa ṣọ́lé yẹn ó ní lẹ́kùn yóò ní fàráńdà yóò ní gbogbo ẹ̀ tí ó mọ ṣọ tí ò ní jẹ́ kí wọ́n jalè ń bẹ̀ tí ò ní jẹ́ kẹ́nìbọ̀dì ó kàn wọnú ilé wa tí ò ní jẹ́ káwọn kó kàn máa yọjú wọnú ilé wa bó ti wù wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ó máa ṣe kí ni o yóò mọ ṣọ ẹ̀sìn wa mínà lọ́rọ̀ báyìí wọ́n ju aláhi wà kọ́ tẹ̀rí tọ́rí yóò ṣọ ẹ̀sìn wa kúrò lọ́dọ̀ àwọn tí wọ́n mú tó ṣiṣẹ́ tuntun wá. Ní tá a gbọ́ láyé àwọn bàbá tàná mọ̀ tí ń gbọ́ nísìn wọ́n mọ̀ tí ń sọ láyé tiwa ìpín màláíkà dùbí ló gọ́ táwọn èèyàn sì ń wó wọ́n mọ̀ tí ń sọ lójú tiwa ìpín ìrún ò jẹ́ nǹkan kan kákàn mọ́ fi mọ ṣeré lọ́lọ́run fi náà fi ká mọ́ kírun bígbà téèyàn fún yàn punishment ló ń kà sí lọ́rọ̀ tiẹ̀ wọ́n mọ̀ tí ń sọ láyé tiwa nísìn pé ànábì ọlọ́run lọ́run mìíràn àmọ̀ tí ń gbọ́ ní ìsìn nígbà táwa wà yìí wípé ká máa gbáyàn lóòka lò ó kò sí tó burú mbẹ àmọ̀ tí ń gbọ́ ní ìsìn táwọn èèyàn sọ fún wọn pàṣẹ aládùn tànàbì ṣe yẹn ṣẹ tànàbì mú wá yẹn o àbí fatia o àbí kùránì ànábì tọ́lọ́run fẹ́ràn ànábì yẹn o nǹkan míì tún lóore jùlọ lọ́dọ̀ tiwọn. A jẹ́ pé nígbà táwa náà ti ní mọ̀ because agbára náà bá gbọ́ yé ni tọ́lọ́run wí tànàbì wí re kódà kó ṣe yorùbá ló fi mọ̀ gbogbo èdè tó bá wù ẹ kó fi kọ sẹ́ wàlọ́ ẹlòmíì lè mọ̀ gbọ́ lárúbáwá kankan tí ó sì gbẹ́sìn yìí tí ó sì ní mọ̀ ẹ̀sìn ìyẹn túmọ̀ sí pé kíni o àwa náà ó gbìyànjú láti protect ìmọ̀ wa kúrò lọ́dọ̀ àwọn adánilọ́nà cultrictoric àwọn tí wọ́n dáyàn lọ́nà tí wọ́n gbàtọ̀wọ́ ẹ̀ tí wọ́n sì sálọ àwọn yóò mọ̀ dáyàn lọ́nà náà lénìí ìwọ ló lálàá jẹ́jẹ́ fún rẹ ó súnmọ́ pẹ́pẹ́ hadithu nafs n tó rò sùn ló fi lálàá wá lálàá kó o dánú kànga o tún dìde ń bẹ́ẹ̀ o tún sáà tún lọ mọ́tò kọ́tọ̀ tún bọ̀ ní wá lágùn jáde jẹ́ pé n tó sèrò bóyá fíìmù kan ló wo ni bóyá nǹkan kan ló gbọ́ ni bóyá nùsì kan ló kà ni ìyẹn ló wà lọ́kàn ẹ̀ tó fi sùn yá mọ́ ẹṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ aláàárẹ̀ wà aláàbú wà èyí tó sì jẹ́ pé ìbásọ̀rọ̀ ẹ̀mí tó rò sùn nìyẹn ni wàá padà bá jí kó wa máa darẹ̀ láàmú káàkiri àwọn yóò wá dẹ́ ẹ lọ́nà pé ọmọ wọ̀rí mo wá jábẹ́ pẹran mo wá jábẹ́ ṣe báyìí tó bá fẹ́ ṣàdúà àwọn ni wọ́n fẹ́ ṣe wá fẹ́ ṣe kó mọ tó bá rí wọn náà jókòó ṣe ìwádà àgọ́márùn-ún rọ̀lẹ́ àwọn ní tí àwọn lálàáfà ni o wọ́n láwọn gbọ́dọ̀ bẹ̀ láìsí àwọn lálàáfà ń bẹ̀ o ta ló pa àwọn lálàáfà sí tẹ́lẹ̀ náà ẹ jẹ́ àyànjú ẹja because kí ni yóò clear tó bá pa láàárín tó bá pa láàfà sí jòkó òṣù náà mọ́ rẹ̀ ó fẹ́ fàáfà ló ń jẹ ó sì fẹ́ fún lówó ni kò síbi tí wọ́n ti ní káfà lọ bẹ̀ ẹni tó bá pa àfà síbi nìka rẹ̀ òwú kó pa àfà sí ni kì í ṣe dẹ́kun fún bàbá tó bímọ ló lẹ́tọ́ àti kó fanu ọmọ ẹ̀ ẹ̀tọ́ bàbá ni kì í ṣe alálàáfà o bàbá ó fanu ọmọ ẹ̀ yóò sì pa súnmọ́ rẹ̀
bá wá pa yẹn tó bá wù ẹ o lè gba lọbẹ kó gba lata kó jó lómo yòó káwọn èèyàn rọsẹ mú sí tó bá wù ẹ o lè dín kẹ ẹ pin bẹẹ ó sì lè pin tútù àmì èyí tó dáa jù tó rọrùn jù ní ká gba lata ká sì lọbẹ ìyẹn clear ó dà ẹ ti pẹ́ náà ẹ ti fọnà ọmọ kí lorúkọ ọmọ a lè so kọ ọmọ ká tó bù kódà kí èèyàn tó fẹ́ yàwó lè máa pè é lábùú tó bá wù tó bá fẹ́ yàwó tán ìyàwó ẹ ti lóyún ó lè so kọ ọmọ ẹ kán máa pè é tó bá bímọ tán ó lè sọ fáwọn èèyàn ká ẹ kó ìwọ ọmọ ọkọ ọmọ wà rè o àmọ́ tó fi ń da pọ̀ jù kó sọ di kí ni ìjọ gidi yẹn ṣùtí tó gba àwọn eléyìí ni ẹ̀kọ́ àgbẹ̀bí kọ wa àmọ́ nílẹ̀ tiwa àwọn àfáà tiwa sọ níyẹn di kí ni o tá a bá rí wọn àlè ṣe nǹkan àníyàwẹ̀ afẹ́pẹ̀lẹ́yà wàlá àwọn èèyàn mọ̀dílé ẹ̀rẹ́lẹ́yà di aago méjìlá aago kan ọ̀sán ìmáàmù ní pẹ̀lẹ́ àdúgbò tiẹ̀ torí ọ̀run tó fẹ́ gbà á ṣẹ̀ mọ dóde máàmù àkáwọn ní kọ́wá báwa náà pẹ̀lẹ́ ká ló sọ fẹ́ni tó lẹ ẹ̀rẹ́lẹ́yà kò lè pa fún rẹ̀ kì í ṣe pé bẹ́ẹ̀ kò lè mọ̀bẹ o kódà ẹlòmíì tún lè já lápàtà gan èmi ti rí bẹ́ẹ̀ já lápàtà ẹ̀kọ́ ni daily basis kò pa rárá tí ì bá ṣe sunday o yóò dá máa lù méjì mẹ́ta mọ́lẹ̀ àti wá pàgbò tí ò bá ṣe wàá rí máàmù àdúgbò kò ní pàgbò yẹn ẹ wo ibi tí wọ́n dé wa mọ́ ẹ wo ibi tí wọ́n dé wa mọ́ gini kan a ṣe gini kan ìrọrùn gini kan àwọn àfa nǹkan ni àwọn àfa bí ọlọpàá làwọn tẹ bá gbà wọn lálọ ẹ gbà wọn lábọ àwa béèrè pé gbàyìn lárọ gbàyìn lábọ ṣé fatiwa lẹ ń ṣe fún wọn kì í ṣe fatiwa o bí ò jẹ jálàbí yóò jẹ pé nǹkan kẹta ẹ fi dá wọn lọnà pé àwa là ń ṣe ọfíìsì wa làwọn ọfíìsì ẹ tó nǹkan mọ ń ké wà bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ so ọ̀rọ̀ débẹ̀ ni ẹ̀jẹ̀ ní sinimá pariwo kiri wọ́n tún ní wọ́n ṣe kó mọ rárá ìwọ àfáàsẹ àní òkàn wọ́n bẹ́ẹ̀ ẹ tó bá wá pè yín ẹ mọ wàá bá àsìkò jẹ àwọn èèyàn ti wá di pé táwọn aláàfáà ti lọ so ìjókòó tó yẹ pé ó yẹ ká lò láfẹ nílò láti káwọn èèyàn lẹsìn wọn wá bíi kó mọ wọn já mọlà tán wọn jẹrẹsì tán kán tún jẹun tó ẹmí ló fi jẹ pé táwọn ẹlòmíràn máa sọ pé káṣe wá síbi kó mọ bídíà ni ìyẹn oníyẹn náà ò tún gbọrọ yé nìyẹn so father kill enough at his dikara gbogbo bí táwa ti pé wàá sí ọmọ wúlò náà láti máa ṣe wá tábà ní ìwọ àṣìtàn ẹni tó bàbá ọmọ ní tó bá wù wí lílì ní kì í sì pé ọpẹ àmọ adáwọ pàpẹ mẹta làwà ó ṣe láìsí àwọn kristẹ ó gbowó ọpẹ ìyá ọmọ ẹ gbowó ọpẹ bàbá ọmọ ẹ gbowó ọpẹ ọmọ náà kí ló dé àwọn yóò máa para wọn á tara para kódà ẹlòmíì ò tijú ń bẹ yóò náwó ọmọ tó kù mówó eléyìí ẹjẹ ayírò rí i padà àmọ kò lè má rí bẹẹ nígbà tí wọn náà ò bá ti dẹ sí mọ yẹn tó fi òkú pé wọn yẹn làlùbáríkà àfa jẹ pé kí ni òun gan fún rẹ ń fìgbẹ́ fọ̀tọ̀ ni ìjọ ogun ìjọṣẹ oríṣiríṣi wọn náà ń ṣe ń tọrọ ọfẹ òní wá ń gbowó àlùbáríkà lọwọ tiẹ fọmọ ṣóun gán àlùbáríkà báyẹn wàláì kó máa gbọmọtò millions wàláì kó máa gbẹmọ billions yìí ò káwa àníwọ gánṣẹ kò sí àlùbáríkà nù ayé àfàànímọ àhsan dina wa dúnìá ìdá ṣiṣẹ màá lábàárakà lọhùn fi dúnìá bìlà dín ó ní kí ni fi ń da tọ yí àtẹsìn kó papọ̀ lára yẹn ságbọ yí ẹsìn wà lára yẹn kò àlùbáríkà nù ayé tí ò ságbọ yí ẹsìn kò sẹsìn ẹnjẹ pé wọn gán mọ lálùgbò pé ẹgbẹ dílélẹ àwọn ọlọpàá ti mú rí ó ṣe fọwọn náà àti bẹẹ náà lọ so kákan lọ síbẹ yẹn ni pé wọn bá ti lẹsìn alẹrìmù yóò há sínú dínà nínú lọkọrọ báyìí wọn ju aláhìí wà kọ tìrì tọrí ìmọ ni ó mọ fẹǹsì dí ẹsẹ kó lọdọ àwọn àjòjì tí ó kàn fẹ wọlé síbẹ gẹgẹ bí ilé ẹgbẹ náà ṣe ní fẹǹsì yẹn àwọn yóò ní mọ tó ń ṣe nínú compound yẹn wà ju alá àwọn aláìmọkẹ wàlọ ìyẹn wá pọ lẹnu ìyẹn pọ lẹnu ẹlòmíì olóhùn fẹ wáṣọ fọmọ ẹ yóò sì tún máa pọ fọ lọmọ tuntun lórí àti rírí bẹẹ torí pé ọpọlọpọ àwọn kìnnìún mọ dìde pé ìbò lẹ ti rí ìbò náà ti rí ṣiṣẹ àwọn ìbò máa rí káàkiri yóò máa pọ fọ ẹyìn ìyá àwọn fọmọ ilé yín lọwọ subhanahu ẹja bẹrù ọlọrun bákan náà níbi nìka àwọn orígun yìí tó bá ti pé wàlí ìwà ẹni tó lọ mọ àbẹ ẹni tó wà nípò tí bàbá fi síbẹ pé tí ń bá sílé ìwọ dúró fọmọ mi gẹgẹ bí ẹni tí ó fi fọkọ ìyẹn ti wà obìnrin ti gbọn tó fẹ gbà àwọn ẹlẹrìí ti wà ń bẹ wọn ti kọ àwọn orígun ti pé tòkáṣẹ mọ adó pé àwọn àfáà ẹlòmíì ti ṣe ákídù wàlímọ ló fẹ ṣe àwọn àfáà tó wá dáàbò bọ lọrun àwọn tó fẹ tó àwọn fẹ so ìgì á èyí táwọn ṣe tẹlẹ nǹkan sòsì náà ṣe tẹlẹ àwọn fẹ so ìgì àyédà ìtẹdà èló ni kinní kan àwọn alága àbí oní òtún dé tó gba àwọn nǹkan yìí ẹjá lọ mọ wípé àwọn bàbá wa ń gbà náà ọlọ́ba wa ṣe dá fún wọn ìkíní yẹn bá sì kò tí wọn mú avenue ni àwọn àfàǹgbà náà láti máa ríbi ṣe wá sí láti máa ríbi nǹkan lọ ẹnu tí ṣe ogun wọn náà ní kíní ayé sáwà fẹ́ lómi àmọ́ ní ìsẹ́mọ̀já sọ di pásọ̀lá
àfa mi wà ń bi òkú ó sì ti ń sọ wípé ẹsọ fún làdá nìyẹn kó má bá ìkè pé òun torí pé n tó bá jọ ọràn yàn kíní kan njẹ ọrọ yóò bá lè fi pé àfi pẹlú rẹ ọrọ yàn ló mọ ọmọ yàn nípa máa gbowó òkú subhanallah alazim so ẹwọ problem dáhùn nílé tá a bá ti ní mà òkú kú anabi sallallahu alayhi wa sallam níbi tí jọ nínú sunna inú ẹtọ ní síra wa òun náà ti tó kú bá kú pápẹ bí àárẹ ló ti bẹrẹ a lọ gbà láàrẹ yẹn o tó bá kú tán anabi sọ táṣì tó káwọ ẹ ká tẹlé lọ tẹ ẹni tó bá ṣe bẹẹ anabi sọ àwọn ládá ńlá ńlá tí ń bẹ fẹ nìyẹn so either òkú wa kú nísìn àti wá sin àti dẹyẹ pẹbó kò sí nǹkan kan mímọ láìjọ mẹta wà láìjọ méje wà lá 41 days kò sí ijọ mẹta kò sí ijọ méje kò sí 41 days ẹyin àfọ àyẹn mẹrin ẹwà fún wa wọn tún máa já àwọn àfọ máa nara wọn pé àwa lálòkú ìyáwó mẹsà láṣí wa ni àwa láwọ ẹ ọdọ wọn ni tí ń ṣàkàlátù àbẹ tí ìrìbi òkú táwọn tí wọn máa jà sí owó ẹyin wọn lóko adúpẹ báyìí bàbá yín báyìí bàbá yín ti wà láwùjọ náà báyìí a tún wá fẹ kó wà láwùjọ náà firdaus bí ìgbà tí èèyàn ṣe kọmẹdì a ti rí rí bẹẹ gé 20,000 naira mọlẹka tó gbé pọpọ dání kó mọ gbé wálẹ kíní kan ìyẹn wọn lóko ẹ tún dáwó kíní kan o kí àyín wà lùjẹ náà àwọn afáyín náà ni ó lọ jókòó níbi òkú ẹni tí kìí ṣe mùsùlùmí kò kírun o àwọn ọmọ ẹ bóyá ọmọ ẹ wá ọmọ ẹ jóye kánú àdínì ó wá fẹ lo influence ẹ imam ẹ wá bóun ṣàdúrà fún bàbá wọn bàbá jèmísì láti wọn máa dáwákà kẹ bàbá fún wa kẹ bàbá fún wa tá a bá ti nímọ ẹsìn ìmọ yẹn ni ó pọ sí wa mínàlù ju hàlà àwọn aláìmọka tí wọn fẹ máa dúró fáwọn nímọ ẹsìn wà á ti rí torí àwọn olùdánilọ́nà àwọn tó bá dáyàn lọ́nà automatically tó lè bá dáyàn lọ́nà n téèyàn lọ ra yẹn ò ní inú délé bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ káwọn olùbẹ̀sìn ọlọ́run jẹ́ ọ̀rọ̀ dá kẹ́kẹ́ mọ̀ kán dá ẹ lọ́nà ò ní rẹ́sìn inú délé ni kò fi máa ṣẹlẹ̀ sí ẹ tí wọ́n fi ni lọ gbé pèsè àbí tí wọ́n máa gún owó yàn mọ́ṣẹ́ fún ẹ torí kó lè bá la olùsìn ni automatically ṣó ti a jẹ́ pé ìmọ̀ ẹ̀sìn òun náà ni odi tọ́ ìmọ̀ láti ń bẹ fún ni torí pé àwọn sọmọ ìmọ̀ pọ̀ ìmọ̀ sáyẹnsì wà bàọ́lọ́jì ìmọ̀ ẹ̀sìn bí la ń sọ àti pàtàkì níbí ni bákan náà ìmọ̀ yìí òun yóò ṣe kí ni o òun yóò jẹ́ kẹ́nu wá ó papọ̀ òun yóò jẹ́ káàtó àgbọ́yé wá ó papọ̀ yóò jẹ́ kọ́lá ju wá ó papọ̀ torí pé àwọn sọ pé ẹja ṣọ̀kan lórí kí la fẹ́ ṣọ̀kan lé lórí because àbòsínú wọn pé ẹja ṣọ̀kan ó kì í sìn ṣí àtọ́kùn ṣe pé lábùbákẹ́rì tí ń ṣe pé lẹ́wọ́mọ́rù tí ń ṣe pé léyàwó ànẹ́bì ṣòkà ṣọ̀kan pẹ̀lú ẹ ṣé tó ń ṣe yẹn sórí ire ni fún àbí amadé àtọ́kùn tó lórí wípé alánàbì yín sẹ́ ànẹ́bì mi kó wà lẹ́yìn ànẹ́bì muhammad sallallahu alayhi àbẹ́wò míì tó náà ń bẹ̀ sí jẹ́ àwọn kan wà tó kó kí rọmọdọ́nù tó bẹ̀rẹ̀ wọn àti ìrọsùn àti ìrìkẹ̀kẹ̀ àwọn tó bẹ̀rẹ̀ ṣáájú gbà náà wọn ló fòun àròsùn wọn ṣẹ̀ṣẹ̀ lọ nìyẹn tó bá di tọ́tẹ́ yìí bá ṣínú ìṣínú tí ó yàtọ̀ sí tiwọn bó ṣe rí nìyẹn àwọn míì wọn tó kó kùránì nìkan làwọn fi ń ṣẹ̀sìn wọn kọ́ àwẹ kùrẹ́ ṣí kí báwo ni wọ́n kọ́ wọn yẹn àwọn tiẹ̀ ti gbọ́dú bá wọn mu ṣe nígbà náà so yorùbá ni wọ́n fi máa pẹ̀rùn yorùbá ni wọ́n fi máa kírun ọlọ́run ló tóbi subhanallah ẹyin táwọn náà fi ṣẹlẹ ni pé ọlọrun lòun rán ohun ògbójíṣẹ kan dìde àfi pẹlú àwọn àwọn èèyàn ẹ òjíṣẹ wo lọrun wa gbé jẹsẹ yẹn ra yorùbá ẹgbọn tọrọ wí ni wàmú àlùsàdínàkà ilà káfàtàn lè láàrin mi àárín sí gbogbo agbára ayé ànábì mi wà tẹ pé ìlú rẹ nìkan lọrọ rán sí ànábì mi wà tẹ pé ìjọ rẹ nìkan lọrọ rán sí ànábì mi wà tẹ pé inú fámìlì ti ẹgàn nìkan lọrọ rán sí ànábì alábì lẹ́nu kò ní gbọ́n pa mi yahudi ni o nasọ́rọ́ ni o tó gbọ́n pa mi anabi sọ sọ́nà tí o wá tẹ̀lé mi àfikún náà ń ṣàlùyẹ náà léwọ̀ fún. So either tẹ́bá ní afẹ́ṣẹ̀ sí i àfikún mú bi tó ẹ̀ka ti mú o. Wọ́lọ́ọ̀ àfikún ló jẹ́ pé lẹ́mìí tábà ń bira wa náà léèrè ẹlòmíì lè ka orúkọ fúbọ́là tó lé 100 lórí kódà ọmọ ekeré mi lè máa ka ó lè máa ka stata wọ́n bí ọmọ ekeré kan léèrè ní o. Gbogbo country ló mọ capital rẹ̀ bí ọmọ ọdún mẹ́ta gbogbo countries ẹ̀ tó bá ní ọmọ country yóò dákọ̀ capital ẹ̀ àtàwọn ìmọ̀ míì tẹ́ ìmọ̀ ṣe mọ̀ pé ọ̀gbọ́n àkùbá ìbáṣe pé mọ̀ tọ́lọ́run náà kó sí lórí ìbámu ìdá àníyàn náà ìyẹn náà burú ó da púpọ̀ kan fi tọ́lọ́run náà kù tó máa bẹ lómìnira èrè pé kí ni rómọdé yóò máa dákọ̀ messi yóò máa dákọ̀ àwọn player tábí ẹ kó fi síwájú nígbà tí ò sí messi tí ò ságbe yẹn ká sì má gbàgbé àfààní ìlànà ìlmọ̀ huwa silahu al-qawwi alladhi yu'idu lana dinana wa ardana wa thaqafatana wa 'izzatana afa ne ma ja tarawu imma isin tan so yi ina ni da to lagbara
ìdà tó mú dáadáa tí ó dá ẹ̀sìn wa padà fún wa ẹ̀sìn wa. Yẹn tí tàbá ti ní màá ti deviate. Yẹn lè lóyún náà fi wá máa lọ́wọ́ ẹ̀rí odò. Ẹ̀wọ̀n tán mú láìpẹ́ káwọn èèyàn sì tún dìfẹ́ndì ẹ̀. Ibi àáfàá ló ní ká bá wọn wà. Ṣé ìyẹn wàhálà kọ́kọ́ ni? Àìmọye millions of cases, thousands of cases, hundreds of cases tó ń bábẹ́ tán gbádànù sábẹ́lẹ̀ tá a gbọ́ nǹkan pẹ̀. Àáfàá gbé èèyàn ó ṣe kinní kan fọ́ṣẹ. So ìfi àáfàá ṣe yẹn kì í ṣàlébù fún Islam. Tó ń pè kí ṣe pẹ́ Islam àbí tẹ́ bá bẹ́ sọ fún akóhun tó ṣe yẹn wà ní Islam ló kù. Lẹ́bi sọ pé wọ́n bá Islam lójú jẹ́. Kò sí ń bẹ̀ rárá ni. Islam yìí sì ṣẹ̀ṣẹ̀ tá a mọ̀ wá fọwọ́. Ọ̀dọ́ yìí ni kinní yẹn ti ń dún olóòtú, kinní kan ń dún kàràkàrà. Bẹ́ẹ̀ni ọ̀dọ́ mi ló ti ń dún. Ṣé speaker ni àbí nǹkan yákẹ́ ẹ̀yọ́ lẹ̀ máa ń máa distract wa? Ok, ìyẹn ni pé tábàwọ́n tábàlà ń defend ẹ̀ ẹlòmíì tún ṣé pé ìyá ni fit ìyá ni sinna irọ́ lẹ́yìn pa irọ́ dà ń bẹ̀. Nígbà tí wọ́n kọ́ mẹ́rin ó ń fi ilẹ̀ wí pé àwọn àáfàá kan ló ní káwọn bá wọn wà. Wọ́n tún wáá jọ kó wọn papọ̀ sẹ́. Ọ ẹni bẹ́ẹ̀ tún sọ ń bẹ̀ wípé àáfàá yìí subhan ṣé yẹn wàhálà kọ́kọ́ ni kì í ṣàkọ́kọ́ ni àwọn tẹ́yìn náà sì mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ìmọ̀ tí ò sí àgbọ́yé ẹ̀sìn kò sí yẹn ọ̀tọ̀ ni mọ̀tọ̀ ni kéèyàn ó dẹ́sìn mọ̀ pé ìmọ̀ ni tí ìṣe ránṣẹ́ ìtọ́ òní ó dẹ́sìn wa padà fún wa yóò dá wa padà sójú ọ̀nà sáàkì títà náà bìtú wá sí yẹn òní ó dá ilẹ̀ padà òní ó dọ́là ju ẹ̀sìn padà iyì tí ìṣẹ́lẹ̀ ní lànà tó ń dàbí ó ń yòrò lé nìyẹn ìmọ̀ tí ò sí mọ̀ ni oníkálukú náà ló fẹ́ dá àfágbà ẹni náà bá ti rágbádá tó sì ti rí bàǹdídì tó ti ráwọn èèyàn kú sẹ́yìn lóru ṣe wù láíláíla ṣàgbá kò ta kan nìyẹn ẹwú lè tán sọ sí ẹnìkan lára tó gbà wẹ mọ́ndé obìnrin kan náà tún jáde ìyẹn náà sọ wọ́n wọ́n náà tó náà báwọn èèyàn sòdí wọ́n pè ń ṣe há sọ àwọn tó lẹ́ẹ̀ta mọ̀ ní rè àwọn obìnrin kan ó kàn bọ́ta àwọn olùbọ́ yàwọn tó gbàwọn náà ti lówó dátà àwọn náà máa dá sọ́rọ́ ẹ̀sìn fún kí ni. Al-ilmu ardun khisba li imdadi rijalin ya'rifuna ma lahum wa ma alayhim imani ile to tutu ile olora eyi ti o ma wu awon okunrin awon eyan re jade ti won o mo pe kila awon gboro se nu esin kila awon gboro se imo ojoma tori pe o do lori pe o da se kini yi se wajibu ni se manjubu ni se sunna ni se haramu ni se makruhu ni imo ni ojo da mo pe se le se dandan ni ṣé n ta fẹ́ kákan ṣe ni ṣọ́ra èèyàn ni ṣé ìwọ ni ṣé n ta kọ̀ ká ṣe ni ìmọ̀ ní òjò máa o ìmọ̀ ní òjò máa ṣojú àlá ọlọ́run ọba àlékí ọlá pàmì gbọdọ̀ kọjá àlàyé ìmọ̀ ní òjò máa ṣe ọlọ́run ìmọ̀ ní òjò máa gbogbo tọ́lọ́run ọba àlékí ọlá bá ní ọmọ ẹ̀wà ń bẹ̀ èyí tà náà bí bá fọwọ́ sí ó máa gẹ́gẹ́ bí kí ni o kàmákàn ìsìlámù àyà ìzà gẹ́gẹ́ bí ìsìlámù ti ṣe wà nígbà tí àmọ́ musafi imam malik kí làwọn fi jagun ìmọ̀ ni àfàní al-ilmu yẹrìfà ìbáyìta láàrin máa dàlà o ìmọ̀ ni ó máa gbé ilé tí ò lóko ìmọ̀ ó sì di òpó fún yóò sì gbé ga yóò sì gbé dúró wà jahalu ẹ̀rí àìmọ̀kan yahadu ìbáyìta ìrìnzi wọ̀lì kárọ̀ mi àìmọ̀kan ò wo lé yí ilé dáadáa àìmọ̀kan ò wo jẹ tó dé pé kí ni o ẹ̀yin náà máa já wo ní sìn àìkọ̀wọ́rọ̀ àwọn èèyàn ni wọ́n wọ́n sì ń pè lódodo fún wọn káwọn ní o sì máa tẹ̀lé wọn sókèyàn káwọn obìnrin sòdí lọ́pọ̀lọpọ̀ kí náà ni wọ́n máa sọ fún wọn wọ́n máa sọ fún wọn pé ẹ máa wòrán yànnà o ẹ máa ṣáájú o tẹ bá ń bọ̀ ní ọjọ́ mẹ́jọ o ẹ kórúkọ àwọn àkọ́bí yín àjọ alákọ̀ọ́bí la fẹ́ ṣe nígbà tí wọ́n ṣàtọ́ bá torí àkọ́bí rẹ lọ ṣàìsùn àwọn yòókù kí ló ń tọ́ láti sọ fún wọn yẹn tó gba àwọn nǹkan wọn wọ̀nrán yìí ẹ máa gbaṣọ pátọ̀bọ̀ àtẹ̀wà ẹ máa wọṣọ white board dress code ẹ máa fi dress code sáàdùà so ìmọ̀ wa ìmọ̀ àti ìmọ̀ kọ́mọ̀ àti ìlágbọ̀ọ́yé ìmọ̀ yìí nínú àwọn iṣẹ́ tí ó ṣẹ́kù fún wa ni yóò máa ṣẹ́kù yẹ̀ntẹ́kùn bíi ìṣọ̀híbù wú ni àyà àti ìwà bá dà máa tì í ẹni ó bá ní mọ́ ẹ̀sìn yẹn tó lágbọ̀ọ́yé ẹ̀sìn o yóò ṣàǹfààní pẹ̀lú rẹ̀ láyé àtàkìyàmọ̀ rẹ̀ nígbà tó bá kú tán ṣàǹfààní ẹ̀rí wà fi rà nẹ́bí ni sàárà tó ṣe ti ń ṣàn gbogbo kànga ni gbogbo bọ́ọ̀ ni ó ṣàwọn dáadáa míì náà ni tí ó mọ̀ ṣẹ́kù lẹ́yìn rẹ̀ àbí mọ̀ tí ó fi kọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣàǹfààní ń bẹ̀ èyí tó ń gán mọ̀ fúnra tó sì spread ẹ̀ àbọ̀ mọ̀ retí bá ń ṣàdúrà fún ẹ wá já dúró díẹ̀ bí àdíṣe ṣé kí ká sọ pé ànábì ò rántí jọ́ mẹ́ta fi síbi ni kò rántí jọ́ méje fi síbi ni kò rántí dáwù táwọn kó
àwọn náà ni ó wà ní ọjọ kẹjọ o, àwọn náà ni ó ti wá aṣọ ogójì ọjọ o. Ànẹ́bì ló kọ wá yẹn, àwọn èèyàn kúrú lù ànẹ́bì náà. Ẹni tó bá ara ìpínlẹ̀ mu kò bá ṣá aṣá tí ń bi tí bá wọ́n bá ṣàlẹ̀ bá fẹ́ ṣe ẹ bọ́ sí kò bá ṣe ń ṣòkun tiẹ̀. Wọ́n bí ìdáhùn bá fẹ́ ṣe kò yẹ kẹ́ ẹ máa sí ìdáhùn sí ní ẹsìn. Ṣáṣà Yorùbá ló ní ẹwẹ̀ ẹ̀kú tó sọ gbogbo àwọn tẹ́ ṣe sí tẹ́ṣe tẹ́ṣe kí ẹ ra. Ṣáṣà Yorùbá ló mú wa. Ní tẹ́mọ̀ kì náà ni pé ẹ̀sìn náà ni ẹ wá gba bí tẹ́ṣe pé tó kù bá ti kú o. Ẹ kírun sí lára o, ẹ wẹ̀ ẹ́ ẹ faṣọ sí lára báyìí o, báyìí ẹ ti wẹ̀ o, ẹ̀sìn báyìí o, ẹ jẹ́ wọ́n ní ẹ̀dá òtù ẹ̀ kankan. Ló fi jẹ́ pé ẹ jẹ́ àjọ máa gbé yẹ̀wò àwọn tó ní ẹ mọ́ṣọ̀ pàtàkì àwọn tó ní ẹ ṣòkú. Okay, ń sìn kí lẹ ní ẹ mọ́ṣọ̀ kú sí ṣé ní táwọn ẹbí sọ fún ọmọ ṣe ṣé ẹ bá mi rí àbí. ẹ má lọ. Kágbèsè jẹ ara wọn. Okay, ẹ̀yin tẹ ní aṣòkú àtẹ̀yìn tẹ ní amọ́ṣòkú ẹ̀yin tún ní amọ́ṣòkú o. Àwọn èèyàn bá kú òkú àgbà kéèyàn ṣe yan kéèyàn gbẹ̀yìn àwọn òbí ẹ̀. Ìwọ gbígbẹ̀yìn àwọn òbí kọ́ ni wàhálà. Ó dá nísìn ẹja aṣòkú ní amọ́ṣòkú. Ṣé ká sin òkú la ní ká mọ́ sin òkú ká lọ bùkú sáàkì wọn ni rárá. Ṣé a ní ká mọ́ wẹ̀ fún kùnú dákàn sí bẹ́ẹ̀ wọn ni rárá. So a ní ká mọ́ kírun sókù lára wọn ni rárá. Okay, kí ni mọ́ṣòkú tẹ̀ ń sọ. Ká pa màálù, ká pe léré, ká kọ́kọ́ ti wọlé, káwọn afáàmọ́ á ṣe fìdáwù, wọ́n fẹ́ gbàálẹ̀ lọ́wọ́ kí ni. Fìdáwù tí yẹn ò ní tùmọ̀ mọ́nà jáfà ló kúrò yọ ayé ànábì ọmọ kékeré nínú ànábì bàjẹ́ ńjọ́ náà ànábì yẹn lọ sí oúnjẹ fún wọn. Inú súnà nípa tó bá kó o kù wà nù wàhálà ìbànújẹ́ wà lọ́dọ̀ rẹ̀ ẹ̀yin kọ́lẹ̀ tó mọ́ ara lọ jókòó tí kò mọ fún mi lóúnjẹ mọ́. A ti sọ kí nìyẹn dìré gbé wọn Yorùbá wọlọ́ọ̀hì ọmọ tí ò tọ́jú òbí ẹ̀ nígbà tó wà láyé tí ò ṣe dára sáwọn òbí ẹ̀. Ó ti sọ báyìí ìjọ yẹn yóò sunkún ó sunkún pọ̀ jù ó sunkún ju àwọn 3 hours ibẹ̀ ni ó ti mọ ọ́dà fapú ẹwà tí wọ́n fẹ́ dín àkàrà ibẹ̀ náà ni ó ti mọ máṣọ báwọn ọ̀rẹ́ ti mọ pé yóò ti mọ ná màálù rẹ̀ subhanallah sí fẹ́ẹ́ relé ṣé wọ́n lè kú kó bi ti ọmọ máṣọ bẹ́ẹ̀ torí pé kí lẹ́ẹ̀ fi ṣẹ̀rí kò yé mi ní tẹ́ẹ̀ fi ṣẹ̀rí yẹn sẹ́ òkú àgbà ọmọ lè kú kí bàbá rẹ̀ wá ta tẹ́ǹtì nígbà tí ò ti lè ṣe báyẹn kò sí àtọ̀ fún mi méjèèjì torí pọ́lọ̀ ògún ní àṣẹ ra sáwọn òbí wa nígbà tán bá wà láyé ni ìmọ̀ pa màálù lẹ́yìn wọn kó máa pelé ká máa lùlù ká máa kọ́ tí wọlé yẹn wàlọ́ọ̀yì ìbàjẹ́ ni lẹ́yìn wọn ìbàjẹ́ ni gbogbo ẹnu sì kò lórí ìlú ẹ̀ káfẹ́ pa àwọn afẹ́ àpẹ́ ṣàdúà èèyàn kú lójú ayé ànábì tálà ànábì ọ̀gá láìsí kíní fún tọ́jú kò ẹja ṣàdúà fún wọn mú àṣẹ wọn mú wá kíá wọn máa ṣe wàrú wàrọ̀ yánu wọn máa dá wá kàkẹ́ màmá fún wa kẹ màmá fún wa màmá tí ò kírun fi màmá ṣàlùjẹ́nu náà ó dìbò nọ́ọ̀sì màmá tí ò kí dada ṣé mọ́jà tanra wa òkú mùsùlùmí ànábì ti kọ́ wa gbogbo àwọn àfọ̀ní fi gbogbo tí àfi kíù láyé wọn máa fi síbẹ̀ bí báwo la ṣe ṣètò òkú tó bá kú subhanallah abùsí nìyẹn ẹ mú jáde ní tí àfi kíù yẹn ibi tán ti ní ẹ mọ ṣe fìdáwù wọn á kọ àwọn àṣìkárù tẹ ṣe ń bẹ àdó wàrọ yánu o aṣàfúnláyà azimọ kìíní kan tẹ mọ ṣe ń bẹ yẹn ẹ ti mọ bí tẹ ti gbowó àwọn òkú ti máa tọrọ àdúà tó bá ládùúgbà tó fẹ tọrọ o means láti kí ni yóò jẹ mọ àwọn bàbá àgbàyàn lọba àṣẹ àdáfún wa lọọyìn wa lọọyìn ẹnu wa ò gbà lébù wọn àtó bẹẹ tó ní wọn ṣe dáadáa àdúrà tó sínú wa tàn tán ṣe ló wà ti tàn yìí ó ti dé yìí kí la tó wá ń takò sí ìwọ náà sọ bí bóyá tí ra gbogbo mọ́sẹ̀ àbí tó bá fẹ́ tẹ̀lé láyé sọbẹ̀ jáde tá ti ní ẹjọ́ kò táwọn àkàwọn àdúrà tẹ́ mọ̀ kàn yẹn kí tẹ́ bá ti dé bíi ẹgbówó túbà tẹ́ bá ti dé bíi kí àwọn òkú máa tọrọ fóòkù ẹni bá lòkú lọ òun kó wá san owó ẹwù ta ló fẹ kó yẹn lọ fáwọn òkú sọ àwọn eléyìí ò sí ń bẹ ìmọ ìsìn yóò jẹ kéèyàn ó dẹ sí mà ó mọ pé ìwọ gangan ló lẹtọ àti náà ṣàdúrà fáwọn òbí ẹ táwọn ni ẹ mọ lọ bí òkú kì í ṣe kan tuntun àwọn ìjọ ọmọjòkú ẹ mọ sọ wọn lẹnu islam ò fara mọ àwọn tán kéré kú lójú ayé ànábì kánábì ò bá tiẹ wá lè ta tẹǹtì kán sì rẹ sí àbí kán pa tanjọ náà ó jẹ ká ànábì lè organize àdúrà fún wọn ẹgbọn tá ànábì sọ ni ànábì ni wọn fi ń jẹnu fáwọn ará ilé jáfà torí ní tó bá wọn ó tóbi lọdọ wọn àdánwò bá wọn ọmọ kékeré tí wọn gé lọwọ méjèèjì lójú ogun mota àtàwọn ìbátan wọn ṣe pa ìyá wa khadija mọ kú lójú ayé ànábì kì í máa ṣe kò máa ṣàkú 60 something years kò máa ṣàkú. Pa ànábì ti wá nífẹ̀ẹ́ rẹ̀ tó ṣé ànábì tó ẹgbẹ́ tá ànábì bá pẹran tán ànábì ó ti wá múnú ẹran yẹn pé ẹ lọ bá ń fáwọn ọ̀rẹ́ Khadija ẹ lọ bá ń fáwọn ọ̀rẹ́ Khadija torí pé ànábì nífẹ̀ẹ́ rẹ̀ tó yẹ pé ìjọ kan àyà Aisha tó wá ń jowú pé ṣé bó ti kú òkú nínú ó ti kú náà ọlọ́run tẹ̀ ti fún ẹ ní nǹkan míì ó ti fún ẹ ní tó dáa jù lọ fẹ́ jìn lòun náà ẹni tó ti bímọ rí tó tún wá fẹ́ ànábì ni ọlọ́run ò fún ni tó lóore jù lọ
torí pé òun ló gbà mí lódodo nígbà táwọn èèyàn pè mí lónírọ́. Òun ló kún mi lọ́wọ́ lórí ẹ̀sìn, ó fi gbogbo mi, ó fi kún ẹ̀sìn lọ́wọ́ lára mi. Tànàbì tó nífẹ̀ẹ́ rẹ̀ dídẹ̀ yẹn. Tànàbì ń sọ dáadáa pé tànàbì bá pẹ́ ẹran, ẹ lọ bá ń fọ́ rẹ̀ kàdíjá lélẹ̀, ẹ lọ bá ń fẹ́ rẹ̀ kàdíjá lélẹ̀. Ṣé ẹ fẹ́ sọ pé kò ní láti kò pọ̀ ní? Ìmọ̀ ẹ̀sìn ni ó dojú ọlá. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gba náà mọ̀ rí pé kí ni ìnáwó àwọn báyìí kò náà kẹ̀kẹ́. Kò náà mà kẹ̀kẹ́ ń bi kẹ̀kẹ́. Ìyẹn ni pé kí ni o, àwa náà mọ̀ wá mọ̀, a mọ̀ pàtàkì ẹ̀. Torí pé gbogbo ẹ̀dá láyé, gbogbo ẹ̀dá, àtàwọn ànábì gan, mùtàjú náà nílẹ̀ ìlmì, gbogbo wọn náà nílẹ̀ bùkátà lọ síbi ìmọ̀. Ọlọ́run sọ fún ẹbí gẹ́gẹ́ bá ṣe sọ síwájú náà pé ọkùnrin rọ̀ bìzí ní ìlmì, túmọ̀ pé ọlọ́run lémi kún nímọ̀, lémi kún nímọ̀, lémi kún nímọ̀, ìwọ náà wá ń jí, òun jí, òun sùn, òun jí, òun sùn, òun jí. Ó wá mọ ìsìn rárá. Wọ́n sọ pé nǹkan tẹ́nìkan ṣe ò dáa, ìwọ ló kọ̀kọ́ máa jáde. Wọ́n tún bẹ̀rẹ̀ ọwọ́, wọ́n tún ti ní kinní kan bídíà, gbogbo nǹkan ni bídíà o, kí tí wò wá mọ ìsìn. Àwọn tún ti bẹ̀rẹ̀, wọ́n tún náà máa ṣe kinní kan mọ́ o, kí tí wò lọ, wàlọ́ọ̀ ìyẹn lè jẹ̀bi bọ̀ lọ́dọ̀ ọlọ́run bẹ́ẹ̀. Bó ṣe pẹ́ nìkan ló ń dìfẹ́ǹdì blindly, tẹ́ pa bá ti sọ̀rọ̀ náà, ẹjọ́ máa rí bẹ́ẹ̀ lọ. Ó ṣe lè rí bẹ́ẹ̀ ṣáà ní ṣe bẹ́ẹ̀ ni. Ó ṣe lè rí bẹ́ẹ̀ ṣẹ́sìn kọ́ wa bẹ́ẹ̀ ni. Àbí kí wọn náà máa sọ pé ẹ fẹ́ ká fún wọn lẹ́wọ̀, ẹ já fún yà sẹ̀mí aláàánú mẹ́ni àmì ìdáwọ́ lọ́lọ́mẹ tí ń sin wọn. Àbí kí wọn dé tí wò wá mọ̀, tí wò bèèrè ń pẹ́. Fàrúṣùlù mùtàjú náà lẹ́nu mi wà zìyá ti fi hì. Àwọn ànábì gan bùkátà sí kan wá mọ̀, kán sì rálẹ̀ kún bí mọ̀ yẹn. Bẹ́ẹ̀ làwa náà, ẹni wá fẹ́ kọ́mọ̀ yìí tí ó mọ pàtàkì ẹ̀ yóò ṣe sùúrù yóò láti mọ́ra tí wọn ò bá ti lè ṣe sacrifice ìbọ̀wọ̀ ẹni mọ́ ẹkọ ẹni mọ́ kó o fàsìkò lẹ̀ fún mímọ́ yẹn. Àlàyé ni mo yà tá jùlọ àṣọ́bùrì ìwọ̀n àṣàkọ́ ti wọ̀n já láti nọ́ọ̀sì ìmọ̀ ní ìdí kí wọn ò ṣe wàhálà. Wọn náà ráfà tó ń kó ti kinní kan tó ń ṣe kinní kan tó ń sọ̀rọ̀ mọ́ṣàlá. Olódò máa ń fẹ́ gba yìí ní mímọ́ kò sì mọ́. Tí wọ́n bá sọ pé olódò ni yóò wá yarí. Ìwọ náà ò ṣe lọ wá mọ́. Afáàní wa máa ń fa ta'ú tààlímù wá kíta ṣàbábìhì fàkàbìrà àléyìí árùbàrún ni wà fàtìhì. Ẹni ìmọ̀ bá ti gbọ́ fún nígbà kékeré rẹ̀ nígbà ọ̀dọ́ rẹ̀ ṣàlàgbárùn mẹ́rin fún un. Torí pọ́ kàn wà bí aláìsí ni. Àlìáàlìmù náà, àwọn onímímọ̀. Àlìjáàlìmù náà, fàmóhùtà àkọ́bílà mọ̀tìhìmù. Àwọn aláìmọ̀kan, òkú ni wọ́n síwájú kan tó kú. Tíráwọn èèyàn ò ní mọ̀ kan exist. Wà láàlìmù náà wà ìmọ̀ àti fàáhíà òun. Àwọn onímọ̀ tí wọ́n bá tún kú tán bí ìgbà tán wà láyé náà. Ní ìjọ wò láàá ṣe wá sí tàà ní kò tí bọ̀ tàà ní dákọ̀ àwọn àfáà wa ṣe kọ Adam ṣe kọ Nile a mọ rìfáà sí wọn. Ìmọ̀ wọn jẹ jáde nínú tá a mọ fi kọ́ àwọn èèyàn àwọn àfáà wa tó kọ́ wa rí. Tá a bá fa lọ fa bọ̀ a lọ tírèsì àwọn àfáà wa lọ́hùn-ún rí à ń dákọ̀ wọn gbogbo ìgbà. Àmọ́ tí ò bá nímọ̀ kọ́dà àwọn èèyàn ní bùkátà sí a wà mọ́ ẹ̀sìn kí wọ́n bá náà lọ sẹ́mínà káàkiri yẹn. Kódà kó o mọ lè débẹ̀ kó ṣàn láì tó bá ti síbẹ̀ tó lè ní àlá. Wọ́n náà mú ìtó bá mú ìtọ́nà bá ti fẹ́ bẹ́ẹ̀. Ó wá kéré dùn sùn gbọ́dọ̀ mọ Kùránì ká ní Kùránì gidi. Kì í ṣe bọ̀wọ̀ wọ̀. Òbí náà gbọ́dọ̀ ṣọ́ra. Àfa kan dalẹ̀ Alhaji Aniola sọ fún yín nìyà ń ṣe lé kí ó ní ẹgbẹ́ Mayasin bíi ẹmọ fún ọmọ wa. Kì í ṣàlébù. Sọ fún àfa yẹn kó ká bá tí àfọ ẹ. Ibi mo dábẹ́ fọmọ sí gbọ́dọ̀ mọ̀. Torí pọ̀pọ̀lọpọ̀ wà lọ́ọ̀ tí ó sì pamọ́ tí gbogbo àwọn ọ̀sìn máa ń lẹ̀ Yorùbá. Alif Lam Mim yẹn nìkan náà ni. Fatia nìkan náà ni. Àtẹ̀ tí bùkátà pé ṣó lè ká pẹ̀lú tajwidi, ẹ kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ tajwidi ẹ ń lọ jìnnà nìyẹn. Ẹ kọ́ gbé tajwidi sẹ́gbẹ̀ẹ́ náà. Ní ẹ̀kọ́ tí ń ṣe wà ní mọ̀lẹ́ lórí, ẹ kàn ṣí àárín kan fún. Ẹ kàn ṣí àárín kan ó yá kábì. Wàlọ́ọ̀hì ta bá kọ́ 100 kalẹ̀ sẹ́yìn nù wàlímọ̀ tán ṣe ń lẹ̀ Yorùbá lé ní tílẹ̀ mọ́ yìí. Ẹ kọ́ 100 kalẹ̀ tipátipá lẹ́ fi rí mẹ́wàá. Ẹni gbìyànjú ẹ bá ṣe fún olùkọ́ yóò sì máa kà lọ. Káàárọ̀ àwọn afá bá débi pé ìwọ sì ti kọjá kíní ẹ lọ gbé fún látẹ̀yìn kó má lè fi lamínkà. Gbàtọ́ pé wọ́n fẹ́ kókò ládùúgbò, àwọn eléyìí ò ní fẹ́ kókò ládùúgbò, ìyá ìdíje wà nímọ̀ fún wọn. Àwọn afá ti rí wú ṣe wà nímọ̀ Kùránì means láti kó o dùn. Níbo làmọ́ náà wà? Níbo làmọ́ náà wà? Lẹ́gbẹ̀ẹ́ scam ni 98% wà nímọ̀ Kùránì o, àṣọ Áfúláwà bí nǹkan kan o. Wọ́n fẹ́ ṣe wà nímọ̀ Kùránì sẹ́. Tí ìbá ti ṣe pé àfà tó kọ wọn mọ Kùránì, torí pé ọ̀pọ̀lọpọ̀ àfà mi kì í ṣagídí wà lọ́hìn. Àfà àgbà mi ti ṣe wà nímọ̀ Kùránì fún ọmọ, tí ó tún máa ṣe fáà rí pé wà nímọ̀, ó ti wà nímọ̀ 26 táwọn kẹ́lẹ́ bá àwọn náà ti pẹ́ níbi ká kọ́ máa ń ké. A ti kọjá bẹ́ẹ̀ níbi ká kọ́ máa ń ké. Hárẹ́ lómi tí ó máa ṣe fáà rí yẹn, kò sí ní káàtì àká. Òun gbé ọmọ Kùránì yẹn kà bá nẹ́bí, bọ́lá ti sọ kalẹ̀ fáà nẹ́bí bá nẹ́bí ká. Nígbà tó lọ sọ fáà nẹ́bí pé wàá tilé kò á nà tàbí tilà. Eléyìí kọjá pé wọ́n gba àwọn kan ló kọjá àbí kíní. Òdodo ọ̀rọ̀ tó kù lára yín leléyìí.
wọn fẹ jókòó fẹ mọ na sẹlẹ kó mọ jẹun mọ o sì jí náà bẹẹ lọ wọ ọmọ yẹn kì í ṣàbúrú náà kí wọn náà kó sínú yunifọọmù kan níbo lẹyìn náà tún lọ àfa àwọn náà tún wọn àmọ sí ni wọn láì kì í ṣàbúrú fún ẹ kì í ṣàlébù fún ẹ ọlọ ìfún mẹbìlá nígbà táwọn ti ń wáyé tí wọn tijú. Mo ń wo póòsì kan jọ wọn níyà kan 60 something years ní Ghana wọn sẹlẹbẹ́tì pé òun ṣe common entrance. Wà ní bàbá bàbá bóyá 60 something years tó náà graduate Nigeria wọn bí ní school of law. Nígbà táwọn èèyàn ń ṣe gbìyànjú báyìí àwọn ìwò wà lérò ẹ yóò lo ara ẹ sílé kí ó kàn wọn máa ń sọrọ ẹsìn wọlé ọkọ jáde wọlé ọkọ mọ ìwọlé ọkọ mọ condemned yàrá o kò lọ o àyìnbó lẹyìn ti kà actually náà actually bí ti bá wà ń sọrọ ẹsìn ló pe actually kí ló dé ọmọ jẹ àádọ́ tún nerves wọn náà gbọdọ jẹ mí ara ẹgbẹ so àìmímọ yẹn ló jẹ ká máa káwọn afọ máa rí ẹjẹ o bó yẹ ṣe tiẹ mọ ó gbọ wọn ṣùgbọn eléyìí náà káwọ ọmọ yẹn náà ṣe inú jihad ni ṣe so òun náà sì ń kíni o torí pé ìmọ̀ yìí èèyàn gbọdọ̀ ṣe kíni èèyàn gbọdọ̀ farada kéèyàn wá máa ṣe wàhálà lórí ẹ àṣé ò lẹ́dí yẹjí o sahalan yẹd abu sahalan torí pé tí wọn bá kàn rí òfẹfẹ lọ lé kéwò ṣe o ṣe gbìyànjú kankan o ṣe wàhálà o dánu mọ́jú kankan àfààní àtẹ́rù ju à ń takú rẹ̀ rọ̀ fi kọ́kọ́ omi ṣé wọn náà fẹ́ẹ́ dè jọ fẹ́ẹ́ dúpà lára àwọn ọjọ́ kankan máa pa àwọn onímọ̀ àwọn àfẹ́sìn ìwọ náà sì kó máa dáhùn náà wà hún záádú làhùn záádú wà ń tàbí rẹ̀ ìrì záádì àwọn onípèsè kalẹ̀ ní òní kankan ìmọ̀ta wa ń sọ yìí kì í ṣe dáná kíkẹ́ owó pọ̀ o àgbọ́yé la mí ní bẹ́ẹ̀ ibi táwọn lọ gẹ́gẹ́ ni àgbọ́yé ẹ̀sìn tẹ́lábí ò da ìmọ̀ ṣe bídíà kò sí ń bẹ́ẹ̀ òkú ọjọ́ kẹta ìjọ kejì ogójì ọjọ́ kò sí ń bẹ́ẹ̀ wọ́n ṣe báyìí dèkà kò sí ń bẹ́ẹ̀ wọ́n tán mí kékèké tí wọ́n fojú òpin nǹkan kékeré ni wàhálà yìí ṣe nǹkan kékeré ẹ gbọ́n tá a fa àwọn àgbáwé ni alibu nabi tọ́lẹ̀ ó ní káfa abìlẹ̀ ilmi sharofan ayẹ dẹ̀rín hi máa lẹ́yìn sàbí ahàlẹ̀ yìí afọ́nú ìmọ̀ tó ń fààrí kẹ́ni tí yìí ṣoní mímọ́ onóhun máa pè mọ́ rẹ̀ ẹ máa wo facebook káàkiri wàhálà èmi ti stọ́ọ̀dì káàkiri ni o èmi ti stọ́ọ̀dì káàkiri ẹ lọ wọ àwọn àfa àsúnnà ẹ̀dùn ẹ lọ wọ àmì orúkọ wọn ẹ lọ wọ ẹ lọ wọ kódà bàbá wa àgbà kan náà àfọ onísúnnà pilẹ̀ lẹ́kọ̀ọ́ nílẹ̀ yorùbá wa bàbá náà wà facebook orúkọ wọn direct náà ló wọn àfi bọ̀dí látò sí ẹ fi wá ara wọn àwọn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ àwọn tí wọn àti ìgbó kan tán pé wọn mẹ́wàá àwọn lẹ́wàá rí gaussu kìíní kan bọ̀dí látò sí kìíní kan alaakufu kìíní kan alikinika kìíní kan ó kọ́ facebook bẹ́ẹ̀ tí wọn kíra wọn ní mẹ́sàn-án mẹ́wàá. Káàbí ilmi sharofan ìmọ̀ náà kú ní fàárí kẹ́ni tí ò sí ní onímọ̀ tó pé àfa lòun yìí sí kíni àfa lòun fámílì òun ní fámílì yìí pẹ̀lẹ́. Wàkàfà àbẹ̀lẹ̀ jáhálẹ̀ àárọ̀ wọn ní àyùmọ̀ kan náà ti tó láyé ó ti tó lálébù wọn lọ́yọ̀ ọmọ ìyá mi tètè máa bèrè nísìn owó tó lọ ná dànù tó fi ń ṣe kọ́ọ̀sì káàkiri tó ná dànù tó fi ń mu bíà káàkiri tó ná dànù tó fi ń gbà àwọn ọmọ káàkiri tó ná dànù tó fi ń ṣèbàjẹ́ káàkiri wọn láì mọ lórí ìmọ̀ ìmọ̀ yóò ṣẹ́kù fẹ́ tó bá dọ̀hún ó jẹ́ wàá kéré jùmọ̀ kùránì kan àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín náà àwọn ló ba ti yín jẹ́ àti fáwọn àti sasaládì fún tó ń kọ́ ọmọ ẹlòmíín ké wà wọ́n ọlọ́run bí ẹlẹ́rìí a máa bá wọn àfa wọn à níṣẹ́ àfa gbé àfa mi tó tún lè kọ́ ọmọ yín ké gidi ẹ tún jẹ lórí èlò náà ni ẹ máa sàn àfa mi ò mọ pariwo yóò mọ fẹ fún yóò mọ ha kùránì fáwọn ọmọ yóò mọ kọ́ wọn lẹ́sìn yóò wà ní ẹ máa sàn 2000 lóṣù àwọn yóò sì tún máa jẹ́wọ́ oṣù mẹ́wàá tó máa bẹ̀rẹ̀ wọn ah nítorí máa sọ wà lọ́dọ̀ àwọn mùsùlùmí ni tẹ̀bí kẹ́wọ́n ni kí ni ọmọ tí ò bá ti sí kí ó lọ́dọ̀ tiẹ̀ tó káàlì wọn ló ti lù ìsọmọ yẹn fún rẹ̀ torí pé kí ó lọ́dọ̀ àfa rẹ̀ o wàlọ́ọ̀yì yóò tọ́ ọmọ náà ṣe ó sì tún jèrè lálùkì ara ń sọ ọmọ yìí tó ń san sùn lọ́wọ́ àbò sí kó lè ní òjì ẹ̀tọ́ ọmọ lọ́lé kí ó ọmọ ọdún kan wọ́n sọ lé kí ó dìbò tí wọ́n kàn mọ́ fi ẹ̀ ẹ̀ sàmọ̀ ẹ̀wọ́ ẹ̀ jẹ́ àsìmẹ́ jáse ẹ̀ sàmọ̀ lọ́lé kí ó tó kàn lè sinmi ìyá ọmọ mi fẹ́ jáde kò wárí lání tí ó gbàmọ̀ fún yóò àmú wá sọ́dọ̀ àfa súnmọ́ pé níta ti sọ ìmọ̀ dání yẹn àwọn àṣà àfa eléyìí ti wá lè kí yóò padà òun náà padà dàgbà bẹ́ẹ̀ ẹ̀yà jáde níta kìíní kan sìgídé ṣe kó mọ́mọ́ yẹn wá wà níyàn pé kó dá àfa ni àmọ́ níyàn ẹ̀ṣà mọ́ dà wá láàmú àwọn tí wọ́n bá ti kọ̀ndẹ́mù tí wọ́n ti dẹ́kun lọ́dọ̀ wọn wọ́n ní ẹmọ mú wọn lọ ní kí bíbá tó yẹ pé aṣọ ìmọ̀ yẹn wà lọ́wọ́ ìmọ̀ tó yẹ kéékèèké kíyìn ó wá kí gbogbo ìgbésí ayé ò tán sílẹ̀ ẹ wo àwọn àfa àfa wa náà wá wí ẹ lọ́ọ́ wò ó náà ẹ wo adúrú tíra tó pẹ́ wọ́ wàhálà tó ṣe fẹ́ sìn kò rántí fẹ́yà ìyẹn pé kò fẹ́ fẹ́yà kò rántí mọ́ níbi tó ti ń wámọ̀ káàkiri tó ti ṣe wàhálà káàkiri àyínú àwọn àfa mi tó sọ pé fún 30 years òun ò gbúwọ́ lẹ́nu báyìí
kì í ṣe pé kò jẹun o, gbogbo oúnjẹ tó fẹ́ jẹ wọ́n ti bá lọ, àwọn ohun oúnjẹ sí lẹ́nu ni tó bí sí, kì í ṣe pé nǹkan kò ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tí wọ́n fi ẹ̀mí ilẹ̀ wọ́n wá ìmọ̀ débi téèyàn wà dé, ẹlòmíì wá láti gbogbo orí mẹ́rin ara ẹlòmíì wá káàkiri. Imam Bukhari àìmọye àfa tó ní lé 200 wò wá láàfa ò ní mẹ́sìn, kì í ṣe pé wọ́n wá sí orí social media nìkan o. Ìwọ gan gbọdọ lọ mọ pé àlémi gan fẹ mẹs, kó jẹ pé ìwọ ló kọ ọmọ rẹ Fatia lásán nínú tiẹ rẹ ti gba sọwọ́ tó kọ ló ti mọ̀ níta wàdú ládá tí wọn ò bá mọ ìgbà lórí ẹ. Àwọn sọ di pé kódà nílẹ̀ Yorùbá mẹntálítì yẹn ti wà ilé àfa, ilé àwọn ìmọ̀ọ́hún rè, ilé àwọn làdání rè, wọ́n ti wá mọ́ pa pé àwọn ẹnìkan báyìí nìkan lọ́gbọ́n lọ́jà àfa tó ní kíni ẹ. Ìmọ̀ọ́hún mi ò fi wá kú ọmọ ẹ̀ tí ò kọ́ pítẹ́ tí ò ṣe kẹ̀kẹ́ wọn lẹ lẹ́nu ń lò lámùyẹ̀ òun náà ni ẹ fi jẹ́ ní kí nìyẹn. Afa ni wakafa Imamu Ali, o ni wakafa bil jahli ara, àìmọ̀kan ti tó ní ìdọ̀tí ó tó lálébù, an yatabarra minhu man huwa fihi, aláìmọ̀kan gbogbo bọ̀ṣọ àìmọ̀kan lẹ̀ nígbà tó bá pè. Afa wa ni lawqa balta aba jahlin fi tariq fakulta lahu ya jahil lahmarra wajhuhu min alghayr. So o ní tẹ́ẹ̀ bá pàdé aláìmọ̀kan lọ́nà tẹ́kùn gangan ni bàbá àìmọ̀kan, tẹ wá sọ pé ìwà aláìmọ̀kan ìwà ń bì olódo wà bá bá gbé kinní, tẹ wá pè bẹ́ẹ̀ ẹni kojú yóò pọ̀n yóò bínú kí lẹ mí wàlá olódo sí ni. Ẹ wọ̀rọ̀ kò lọ́lé kí ó kódà kò lè dá lífù ká lífù dé yá o, wàlá ìkò mọ́ tọ́ máa pè pé olódo wà o ojúlé wà pọ́n má a nà àbàjá léṣàjá ìnà fà ṣe tá wọ́n pé bàbá òdo kì í ṣe kódò nìkan lásán iná máa wúwa abòlè jà ń gángan ni bàbá òdo sẹ wàbá dálíkà yẹsítẹ́ǹkìrú àlùfẹ́sífà ọ̀hún bìlìjáàlì kò ní fẹ́ kẹ́ ẹ fòdòrò yẹn o nígbà tóun náà mọ̀ pé kò dáa falùwàsù bìlìjáàlì mọ̀ rò ìfòdòrò yẹn yẹn yìí máa kòrò lára ẹni yẹn pápájú wá dọ́ta òdodo ẹni tí òótọ́ kan tó fẹ́ pè rẹ̀ mẹ́fà òní wàá yarí yóò kọ́dà sẹ́wọ̀n òfin lè yarú rẹ̀ kó ọpọlọpọ agbada lẹni ọpọlọpọ láwà nílé ni kò sí nǹkan kan lábẹ ìjọdọ lọ àfààní wà kam lihiya ti ń tọ́ láti àlà àdẹ́kì ni jahil wà má tàtàhà ilẹ̀ lọ́gọ́bá wà ti wà lè jahil ọpọlọpọ ọgbà ọpọlọpọ alùkínbà ọpọlọpọ agbada tẹ́rì lọ́nà aláìmọ̀kan kò sí nǹkan kan lẹ́yìn rẹ̀ ju àgọ́ àtòdó lọ. Kúlù náà tẹ̀dẹ́rìn ilmà fi ayé fánimi fún un di gbogbo oníkálukú náà ló fẹ́ máa pè é mọ̀mọ́ rẹ̀ ní gbogbo ohun tó wá ti pé torí pé kí ni ilẹ̀ àná ilẹ̀ ilmà ṣàrọ̀ fún un torí pé ìmọ̀ fáàrí ni pàápàá jùlọ ìmọ̀ ẹ̀sìn àṣọ ọmọ láti ìmọ̀ tó wábi tẹ̀lé ọ̀nà tàlánà bí wàllá ìfáàrí ni fẹ̀lẹ̀ ẹni mo yẹn fáwọn sọ ọ̀hìn ìbàwọ̀ ìmọ̀ ìgbẹ́ni tó bá jẹ́ onímọ̀ ga mélòó mélòó lé tá a máa bàbá wọn mélòó mélòó ni wọ́n fi máa sọ pé inú kòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde nínú àwọn tí wọ́n darí wa lọ́nà Yorùbá ní Nàìjíríà láwọn ọdún kan sẹ́yìn káwọn bàbá wọn ẹ̀rí so ẹlòmíì ọmọ bàbá tẹ́lọ̀ ẹlòmíì ọmọ bàbá kinní kan so wọ́n gbìyànjú ìmọ̀ wá jẹ́ káwọn náà ó lè béèrè fẹ́tọ̀ wọn ìmọ̀ jẹ́ ká yóò máa wá wọn káàkiri torí pé kí ni àfààní sàyẹ́ńtìkù áńkà ìmúka fi ìmẹ́là yìí ìmọ̀ ó pariwo rẹ̀ fáyé ìwọ mọ̀ sẹ̀wọ́n sọ pé iṣẹ́ ìmọ̀ òun ni ìmọ̀ ni ó lọ kó àtó bá wà ní owó lẹ̀ ń wọ ẹ̀ jáde pé tálẹ́ tálẹ́ rò pé mọ kinní iná ni bóyá rẹ́díò ní kiri bóyá kinní kan tẹ́nìkan mọ̀ ọjọ́ nìkan lọ wọ́n sì máa gbéṣẹ́ kọjá wájú ẹ̀ ẹ̀ náà ti gbéṣẹ́ fún wọ́n gbé tẹ́lì fún fọ́lùmù náà ló bàjẹ́ pánẹ́lì nígbà tí wọ́n fi gbàrà gbé kó lọ́dọ̀ ẹ̀ pánẹ́lì ti jó kí ni ti fọ́ gbogbo kan nǹkan ọkàn ló ń ṣe tẹ́lẹ̀ nǹkan ti ṣe tẹ́lì wọ́n lọ́ọ́ lè jẹ́ bí fọ́lùmù náà nígbà ẹ̀kọ́ bá wà jọ sí kódà wọ́n lè jẹ́ rìmọ́tù lásán wọ́n nìkan lómi ò tún ṣe ok ẹgbẹ́ tẹ́lì wá fún fi wo fún fi sẹ́ẹ̀dì channels ó bá di wàhálà so ẹwù nǹkan nìsí ṣe tó bá di jẹ́rìí lẹ́nu yóò gbé jẹ́ fún wọn so kan máa gbé tẹ́lì kọjá ń ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n adúntọ́ mi wàhálà yóò sì máa bínú pé wọ́n gbéṣẹ́ fún un ó sì máa rò wọ́n kiri pé wọ́n gbéṣẹ́ fún un òun náà sì mọ̀ pé òun mọṣẹ́ yẹn ó dà nẹ́bi sọ pé kí anábì ọlọ́run fẹ́ kí gbogbo mùmí níkọ̀ kan tó bá fẹ́ ṣiṣẹ́ kan kó mọ dáadáa ó fẹ́ dáná ni o tó bá ti fi nǹkan kan lù ẹ́ tí ì bá ti ṣe fídìí ẹ̀ wàhálà ìmọ̀ òun mọ̀ àmì ìmẹ́lẹ̀ kódà kó jẹ́ mọ̀ gan kó sọ pé òun mọ̀ yẹn wàhálà oríire ni sọ kí wọn náà bá mọ̀ dáadáa wàhálà yóò gbé ẹ ga àwọn yóò mọ̀ wẹ́ káàkiri kódà tó fi ayé ti dáyé facebook lẹ́nu tẹ́lẹ̀ mi ò kàn bẹ́ẹ̀ bá ó lè jẹ́ ordinary bàtà ni wọ́n bẹ́ẹ̀ lómi ṣe tó kàn wọ́ tó fi àwọn ọmọ bí wọ́n bá yín ṣe bàtà yìí
àbí kó polówó ẹ̀ pé wọ́n dìlíbà kí ní báyìí fún mi o, ẹ̀yin náà kọ́ńtáàtì ẹni yìí o, nígbà tó rí kó dáa nìyẹn, ó ní mọ̀ ń tó ń ṣe. So ànábì náà fẹ́ ta bá fẹ́ ṣe kárí ká mọ̀ ọ́n lẹ́ni ìsìn àwọn half-baked ló kọ́ńtà, àwọn ọmọ wa dá sẹ́sìn fún wa. Ẹ̀yin á lè tẹ́ yẹpẹ́, kálọ́ sọ́gbà lè tẹ́ yẹpẹ́, ló jálà bí náà rúkìá, ẹ wọ̀rọ̀ wèrè, bí dáa jẹ́ ní ìlọ́rọ̀ tí ò lẹ́rìí kankan, tí mọ̀ lélẹ̀. Ẹ tó bá ní òsìkà àbínú islam kẹfẹ́rí ni, àwọn yẹn sì ń tẹ́tí gbé ní ìṣù, fáírọ́ọ̀sì, ìmọ̀ tá à ń sọ yìí, tí ó ìmọ̀ tí ó gbé olówó rẹ̀ gáyìí, wàláhì ìmọ̀ ẹ̀sìn ọlọ́run ni. Yẹ́rì fa ò sọ̀rọ̀ híbà hù, há ká fi hàn lómi dúnìá, ìmọ̀ ò gbé èèyàn ga, kódà kó jẹ́ máa yé gan náà, èèyàn ga mbẹ́. Àmọ́ tó bá wá ń wà, tó bá ń wẹ̀wù aṣọ ọ̀mà, tó kàn pariwo ọmọ kiri, irú ẹni bẹ́ẹ̀ gan tan rẹ̀ lásán ni, kò sí tó fẹ́ gbà mbẹ́. Kò sí tó fẹ́ gbà mbẹ́, kò sí tó fẹ́ gbà mbẹ́. Bákan nínú ta sì gbọ́dọ̀ wá, òun náà ní kí bá a ti ń tẹ̀mára wa létí yìí, wàhálà àmọ́ mọ̀ ń sọ fúnra wa ni o. Ẹ jẹ́ kódà kó ṣe YouTube lásán, kì í ṣe pé òun láàfa ọgbọ́rọ̀ ní mẹ́ńtọ́ o, kó bá òun kankan lọ́run láàrín àbúrò sáré lọ dá lóbi tíra kan, ẹlòmíín kó fáírọ́ọ̀sì látara tó tún gbọ́ lọ́run láyé o. Bẹ́ẹ̀ ó wá tó gẹ́gẹ́ bó ṣe ń wá dọ́kítọ̀ gidi. Ẹ lọ síbi ju ibẹ̀ yẹn, dọ́kítọ̀ yẹn ò mọṣẹ́, ìfá ẹ ẹ̀rọ nǹkan kìnìkan, ìwọ náà ń wá dọ́kítọ̀ rí. Kódà yìí tó fi débi télọ̀, ẹlòmíín change télọ̀ nísìn, ó ṣàn change télọ̀ jẹ ni. In fact, òun ṣe get télọ̀ báyìí látọdún yìí, ó gbé aṣọ yẹn, òní òní ìwọ̀n gbéṣẹ́ fún. Nígbà táwa náà wá àwọn tí wọ́n competent tá à ń gbéṣẹ́ láyé fún, ó ti dá àwọn pàrọ̀pàrọ̀ là ń gbéṣẹ́ sí wa fún. Àwọn náà wọ́n bẹ́ẹ̀ pẹran, àwọn náà wọ́n bá ṣe kí n kan, àwọn náà wọ́n bẹ́ẹ̀ ṣàdúrà, ìwọ́n ti wá dọ̀dẹ̀ tó lè dẹ́, ó lè dá lánú tiẹ̀ fọ́lọ́run tó ní okò òun. Ṣóyé ó lè dá lánú fọ́lọ́run. Àfáà ni Yuhadu Rafi Olukọ́mi Mankana Aliman, wà ní Lam Yakun fi kọ́mi hi bí ha sí ibi, wà ní Hala Ardon Aṣa fi ha bí ilmi hi, wà má Alimun fi Baldatin bí rẹ̀ ibi. Àfáà ni Yuhadu Rafi Olukọ́mi, ẹn tá a máa pè lágbà nínú ìjọ. Ẹn tá a máa pè lẹ́ni tó ga nínú ìjọ, òun náà lẹ́ni tó ga ní mímọ́. Ẹ̀yin náà lọ àwọn ọmọọ̀mù tí wọ́n lẹ̀ Yorùbá, kì í pa lọ́ọ̀ kì í ṣe ìbú. Ẹ̀kọ́ máa mú ìlú ní gbogbo ilẹ̀ Yorùbá wà lọ́ọ̀ yẹ kó wọn kalẹ̀. Ẹ ṣe tẹ́sítì fún wọn. Ó ṣe kí wọ́n bẹ̀, ànábì yìí wá gan, ó ti sàwọn ka ìpínlẹ̀ tá a fi ń bẹ̀ máa mú. Ẹni pé òkàlè dé lọ́sọ̀kan orúkan. Bàbá ẹ̀ ni máa mú tàrà yàn dẹ́. Ó ń dé fìlà ó nínú gbọ̀n dẹ́. Wà lọ́ọ̀ àti ṣe kìíní yẹn rí. Ó ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀. Ìwọ wà ń bólú Ìbàdàn. Sàkọ́ sí àwọn ẹ̀ṣẹ̀ àwọn kọ́ọ̀sì oní kọ́ọ̀sì oní táìní tó dé tó bá dé táìní mọ́nú wọn lè kó ń kíláàsì aṣàgbà kamú. Sọ máa ń bọ̀ láti kíláàsì jọ́nà mi ìdéfìlà àwọn ọwọ́ sódùn wọn ọgbẹ́ bá kírun. Ó jẹ́ mọ́ gbé ibà pẹ́ ní kíláàsì. Ẹni ṣà ń ka fátí àbálá bàlá ṣàǹsí wọ́n wọn ṣé máa mú bí ire. Nígbà tá a ṣáà mọ̀ bẹ́ẹ̀ èmi náà kàmọ́ra ń ka nǹkan mú tó gbé màá gbúrẹ̀ tó nù kí náà tẹ́lẹ̀. Ó bá tó parí pàṣà ń sọ owó ń da fájú wá kan èmi ti bọ́ sẹ́gbẹ́ kan mo tún tèmi kí náà màá fẹ́ ní àkáńpọ̀lá mo tún pọ́nlé wà lọ́ọ̀ ìkẹ́lẹ́gbà kẹ́lẹ́gbà àwọn ibi tí àìmọ̀ kan tó jogún gbéraga fún yàn sí. Oníwè lẹ́yìn oníwè bí tí wọ́n inú wa kọ́ mi àbẹ́ àwọn àgbà ẹ̀ṣẹ́ wà mí pé mo wà tútù ni. Àyìn ọmọ bólì tún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kí ni ẹ yín tẹ́ ń sọ yóò rí bẹ́ẹ̀ ń sẹ́ àwọn èèyàn wá ní tres ẹ mọ̀ so kọ́nà nǹkan kọ́nà mọ̀ máa fẹ̀rí yẹn kan sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ọ̀nà jáde ń pẹ́sà ògìn àbájáde mi fẹ́ pọ́nlé àmọ́ kí ni o abàlì jahalu ilà á yòhí na sọ ìbàwò ìmọ̀ àìmọ̀kan ní tó ṣàdólé ni pé òun ṣàfẹ́ yẹ pẹ̀rẹ̀ aláìmọ̀kan yẹn. Tó sì ń gbá lára yẹn ní mádùn láwọn mígbà náà bá ní báyìí bá ṣàlàyé. Ẹyin kìíní mọ̀ lé káfàní ẹyin ẹ̀ máa dé fìlà àìdé fìlà wa so ọ̀rọ̀ ẹ̀ ṣàdùn bẹ́ẹ̀ níbo wa ti máa ti wá kọjá mẹ́ ẹlẹ́kọ̀ọ̀kan ni wọ́n á ṣàpọ́nlé ṣe gbogbo ẹ̀ so kí ni wọ́n fà yọ ń bẹ̀ ni pé ẹni tí ó máa jẹ́ ni àgbéga nínú ìjọ ọmọ ìgbà náà àlèmọ̀ ó ní mímọ̀ ni ìyẹn ló ṣe wá pírọ́lẹ́mù wa ṣọ́ọ̀ṣì pírọ́lẹ́mù wa lẹ́yìn wa ni pé àbíkítẹ̀ ń ti ń dá sọ́rọ̀ ẹ̀sìn fún wa ìmọ̀dí kéèyàn wà lórí mímbà kó sì tún máa pọ̀fọ̀ ìmọ̀dí kéèyàn wà lórí mímbà kó máa ń ládé tí yóò bá fi mú fún wa níyà àbí wọn sọ tán igun ẹ̀yìn gbà tí igun lọ bọ́ lọ́hùn igun subhanallah nígbà yẹn nígbà tó lọ́hùn ẹwọ̀ nǹkan àwọn èèyàn pè fà sítórì káwọn fi ṣẹ̀ṣẹ̀ gbàtọ́ lọ́hùn wá pé màálù sọ́nà náà ló ráyè wọn nù wọn yẹn
ọlọrun pe màálù pé kí ni wọn fẹ lọ fi gbèsè ayé ẹ ṣe. Allahu akbar, àwọn dúpẹ́ o. Màálù wa ń dọ́nà nù tó máa dédé ayé, wọn fẹ́ fi gbogbo gbèsè ayé ẹ̀ ń sin àwọn èèyàn ni o. Bí ti báwo ni ọlọrun náà ló wá ráyè gbogbo eléyìí. Allahu akbar, àwọn àṣetá àwọn èèyàn fẹ́ gbọ́ ní ìsinyìí. Tó bá ti dọ̀rọ̀ pé ẹ mọ̀ ṣe bídíà, wọn fẹ́ gbọ́. Ẹ mọ̀ tẹ̀yẹ̀pẹ̀, wọn fẹ́ gbọ́. Ẹ mọ̀ ìwádìí kádàrá, wọn fẹ́ gbọ́. Ẹ mọ̀ sọ̀ṣẹ̀ àwòrán, wọn fẹ́ gbọ́. Torí pé original mọ̀gẹ́gẹ́ nìyẹn. Nígbà tó wáyá, ọlọ́run wa bí ajá léèrè. Ìwà ajá kí ló fẹ́ lọ fi gbèsè ayé ẹ̀ ṣébi láti kà wọ́n. Àwọn ìṣẹ̀lẹ̀ ìyá àti àwọn ọ̀rọ̀ kọ́rọ̀. Àjọ kan àwọn ẹranko wá kúra wọn jọ. Nígbà tó lọ́run àgbàtà náà bí wá lọ sọ́mọ. Àná bí wá ń kọjá gba àwọn àlàyé kan kí. Ó kàn débì kan ni ó wá rí bàbá ńlá kan, bàbá kan rẹpẹtì. Torí pé ó fẹ́ gbóná àwọn èèyàn yóò máa fọ́ọ̀mù sórí burúkú fànẹ́bí. Ó wá rí bàbá kan. Àná bí wọ́n ń bè mọ́ra àwọn akájú bí gbogbo àwọn èèyàn ló ń kí mi bí ìwọ ò kí mi ni. Kí tí bàbá yóò kí mi, wọ́n ní màálù kájú wọn sọ pé àwọn èèyàn èèyàn ló máa lọ kí o, àlùbáríkà nu o, wọ́n ló lọ kí o. Níbo la ti rí yẹn? Torí pé àwọn ẹgbẹ́ wà àlùbáríkà lọ́wọ́ àwọn tí wọ́n ń náwó okòwò wà àlùbáríkà táwọn fẹ́ gbà báyìí. Ṣé ń dẹ́yìn òní ṣèyàn lè ta? Ṣáàtì bá kéèyàn olú àlùbáríkà láyé ọwọ́ lọ lọ wa. Ló jẹ́ pé tá a bá fẹ́ pàfà àsìkò mọ̀, pàfà táwọn èèyàn ó gbà dún ọ̀rọ̀ ọlọ́run tí ó káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ wá fún wọn lówó ẹ fi compensate wọn. Kí ṣe dáadáa. Kódà fáwọn mìíràn sọ pé kò ní ìdí nọ́mà pé wá síkò máa sì jẹ́ àmọ́ ká sọ̀rọ̀ yẹn láǹfààní. Ìwá ṣe jẹ́ pé àsìkò òun zúrì pín wọ́n sì rí pín àsìkò mọ̀dìmọ́ gribi. Wọ́n ti extort àwọn èèyàn fa eléyìí ò dà bẹ́ẹ̀. N tá àmọ́ ló ganú jọ, n tá àmọ́ pọ́nlé inú ẹ̀sìn òun ní mímọ́. Wà ń lam yakun fi kọ́ mi bí hasibi kódà kó má níyì lọ́dọ̀ àwọn ọjọ́ ẹ̀. Kódà kó má jẹ́ nkankan nínú fámìlì rẹ̀ àmọ́ yóò jẹ́ n tá àmọ́ pọ́nlé torí pé máa wà lára ẹ̀. Wà ń hàlà àrìdàn aṣàfi àbí ẹni tó bá wà ń lukàn ìmọ̀ yẹn ni ó máa fi jẹun. Ìmọ̀ yẹn ó di oúnjẹ fún un, ìmọ̀ yẹn ò ní jẹ́ kí ebi ó pa. Ọmọ alimu fi balga ti bẹ̀gẹ̀ rí ibin ó ní mímọ̀ yìí ṣàjòjì ń lu kankan tó bá ti dé. Ibi tó bá ti ń dé báyìí yóò máa jáfa. Ṣé báyìí sòwúrẹ́ tó a gbọ́dọ̀ lọ mọ̀ yẹn dáadáa. Bákan náà inú tá a tún gbé yẹ̀wò pé ìdá àálìmọ́ al-insan anahu lákòókìnà ayà tá a bá dalè là bí ṣé ìmìlẹ̀ ìbádá tí wọ́n kọ́ bá ilẹ̀ abìlẹ̀ ẹ̀. Tẹ́mi àti ẹ̀nà bá ti wá mọ̀ pé kò sí ìbádà tá a lè ṣe. Afẹ́ kinu ìmọ̀, afẹ́ gbàwẹ̀ ni ìmọ̀, afẹ́ ṣe ájì ni ìmọ̀, gbogbo tá a fẹ́ ṣe inú ẹ̀sìn wàhálà ìmọ̀ ni ìmọ̀ tó gba wájú. Ok n sìn ẹlòmíì ṣe mùsùlùmí wá gba islam wọn ni ẹ mọ kò ní kankan òun ti mọ ní báwọn mùsùlùmí ṣe máa ń ṣe o. Ó kàn darí mọ́lẹ̀ kò mọ tí ó sọ lórí rẹ̀ kò mọ tí ó sọ lórí ìrókù. Àwẹ̀ náà dé ó jẹ sàrì ní ó jẹ sàrì dé aago méje ó ṣì ń lé aago méjìlá. Ó ní àmọ́ bó ń ṣe fẹ́ mọ ṣe ń tòun ni kó ṣe àti jẹ́ mùsùlùmí wàá ṣe dàní ló wá ń ṣe yìí. Ó kọ́kọ́ lọ bèèrè pa kínní ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé ìwọ náà o kódà kó fi jẹ́ pé o fẹ́ ṣe business ọ̀rọ̀ ayé ẹ̀ lọ́sọ̀ gan o gbọ́dọ̀ bèèrè pé kí lẹ̀sìn sọ sí kínní. Ẹlòmíì ò ti ṣe nǹkan tẹ́lẹ̀ àwọn ọmọbìnrin pé ìsà àtẹjọ́ kí ni ìdájọ́ kínní ohun tó ti ń ṣe tẹ́lẹ̀. Wọ́n wá sọ pé àwọn ọmọ yóò wà lórí fún un láti fi kínní ẹ̀ lẹ̀ tó pé o ti tara bọ́ ti máa bẹ̀rẹ̀. Tó máa sọ pé halali ni àbí náà sọ bẹ́ẹ̀ kó mọ́ àbí náà ló bẹ́ẹ̀ náà ká o gbọ́dọ̀ jẹ́ ọlọ́run ò lè bínú sílé yìí. So eléyìí túmọ̀ sí pé gun tá a bá ń ṣe níjọsìn ni láàwọ̀ ni ní ìbáàdà ni a gbọ́dọ̀ mọ̀ yìí pé ó tiẹ̀ dára lójú ni pé àfi ká ṣe pẹ̀lú mọ̀. Ó sì gbọ́dọ̀ lọ ọmọ látó ń bẹ fún mọ̀ yẹn. Wà á náwó mọ́ mi xeyìrì yà á mọ́lù bí ìsánú ìlà ìsábìkì ẹ̀rìmì kò ní sí dáadáa kan tó fẹ́ ṣe pé ìsàgbẹ́ pé o ti mọ̀ tẹ́lẹ̀ pé dáadáa ni. Àbí kó yẹ pé bóyá o kọ́ látọ̀dọ̀ àwọn sàábì àbáwọn afáà rẹ̀ tí ò bá ti sí yẹn ń bẹ̀ yẹ pé kí ni o ní tó bá ṣe yẹn náà kò ní bọ́ sí náà. So ìmọ̀sìrè òun náà ni ta tó bá lé ìfẹ́nú kò fún wa. Ìmọ̀ tó o bá ti mọ̀ tí ò bá ti tó jẹ́ pé mọ̀ wẹ̀ lómìnira láàfà. Àfà ni ìbọn tí n tó ń tú yìí ọlọ́run ò fi oríire ìmọ́lẹ̀ sínú ìmọ̀ tó mọ̀ ni. Ọlọ́run ni wà mọ́ ọ̀rọ̀ lẹ́mi ẹja àrí lọ́wọ́ láwù núwọ̀n ẹyin ọlọ́run ò bá fún ìmọ́lẹ̀ fàlùmọ́ làwù mí nù kò ní ìmọ́lẹ̀ kẹ̀kẹ́. Lẹ́fì máa rí ìmọ̀ tó pọ̀ kò wá ní síbẹ̀ rọ lọ́lẹ̀. Ìmọ̀ tó pọ̀ onú máa bọ́ àwọn sàbí ànábì. Ìmọ̀ tó pọ̀ onú máa pa ànábì ọlọ́run lọ́run mílà. Ìmọ̀ tó pọ̀ onú máa sọ pé ìmọ̀ inú ò jẹ́ kankan. Ìmọ̀ tó pọ̀ onú máa sọ pé inú fana ti yọ fatia. Bọ́sọ̀ onú náà ń dún oúnjẹ òkú ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n dún wọn tún kùránì. Ìyẹn náà máa rò pé ayélujára sọ náà àfáàní àfáàní. Àfáàwọ̀ Dr. Abdulaziz bin Sọ́lé Al-Fawzan kò ní ìmìnà àṣìlá fi ìsán wàlìjẹ́hàn. Ìpìlẹ̀ ọmọ èèyàn ni pé kó já láì mọ̀ kan kó sì já lábòsí.
إلا من زكاه الله بالعدل الذي يمنعه من الظلم. عفوا انت لو ما شاء الله شاء كجو تو فورما كجوني دي دي تي شابوسي. العلم النافع الذي يرفع عنه الجهل. إما تو شام فاني او فاما لو إما تو شام فاني ايتيو ماي مكان كوني. وإن الجهل اي رياي مكان والهوى اتي فانو ما سبب ضلال الخلق. Àwọn méjèèjì gangan ló kùnfà táwọn èèyàn fi sọnù. Àìmọ̀kan àti fẹnu. Ẹn tí ò pa lọ́ ìkómọ̀ kankan náà sí. Ó sì máa dọ́gẹ́ bọ́ọ̀lù jẹ tòun kò. Àmọ́ bò sọ, ẹja ní kó wọ́n ṣe kò níta. Àwọn onífẹ́ ànábì, alánàbì tó ló nífẹ̀ẹ́ tó ń ṣe rè kò tán. Ẹ rí sọ fún pé kinní gan, ọlọ́run gan kan pé ká mọ̀ dúró, ká mọ̀ wò láwọn inú àyà olú ti sọ bẹ́ẹ̀. Òun táwọn ohun tó ń wọ. Àwọn táwọn tó ń gbọ́dọ̀ wà nǹkan ṣe sọ́rọ̀ ara àwọn òun wé jì kẹta. Kí ló fà á? Táwọn yẹn fi sọ̀rọ̀ lé ní àìmọ̀kan fẹ́nu. Wà bọ́ọ̀dùhùn anil huda wà dín ní hak àti kan jìnnà sí sọ́nà nàbì àtẹ̀sí òdodo tọ́lọ̀ fẹ́ràn nàbì. Wàláwùtà àmẹ́lìtà fi àwálẹ̀ àṣínà ní mọ́fàrọ̀ lè tẹ́lẹ̀. Tí wọ́n gan bá wò ó tó bá wò sàkún lọ nípa àwọn tó wọ́n ba lè ọlọ́run jẹ́ tí wọ́n dẹ́ṣẹ̀. Wàlùmùtẹ́ láti dọ̀ọ̀lìn àtàwọn oníbídì àti wọ́n ti múrí lẹ́gbó. Wàlùgùláti jàfín àtàwọn tí wọ́n dàṣe bóró nú ẹ̀sìn. Eléyìí èfèrí, eléyìí ẹpá, eléyìí ẹbẹ lórí, eléyìí àwọn kódà àwọn sọ ìkọjá àlà tàbí ṣe pèpè àwọn alákàlí mọ́tò àlọ́tì ọ̀hún àwọn olùmẹ́sìn lè kankan wọn ti parẹ́ o wọn ṣàṣedànù iṣẹ́ o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ó máa ṣe àdìsí yẹn lẹ́gbọ́ yìí. Ṣé bá sọ fẹ́ lómi pé kó má tẹ̀yẹ̀ pẹ̀ mọ́ òun wọ́n sọ pé ẹ̀yin tuntun mẹ́sìn lè ṣàánú nàbì pẹ̀lú. Ṣé bá sọ fẹ́ lómi yìí pé àní o má lọ máa yẹṣẹ́ wò mọ́ṣẹ́ àní o má ṣe jọ mẹ́ta ẹjọ́ méje mọ́ṣẹ́ àní o má kékèèkì kó lóun ṣe mọ̀lúdì mọ́ àwẹ́ má dẹ̀ ni o mú yóò mọ̀ sọ pé ẹ̀ tún ti mú le jù ìyẹn kọ́. Àmọ́ àwọn tí wọ́n ní á mùsùlùmí kan dẹ́ṣẹ̀ kìfèrí ìgbé àwọn ìgbàsọ̀. Làwọn jẹ́ta ọ̀hún tí wọ́n bá wà àwọn tí wọ́n ń dẹ́ṣẹ̀ àwọn oníbídíà àwọn olùmú kan lé kókókó ẹ̀sìn. Làwọn jẹ́ta wọn náà máa rí wọn wípé ìnáma utu mi kí balẹ̀ ha dẹ́ni àmọ́rọ́ yìí áwọ́ àhàdì ìmọ̀. N tí wọ́n fi kó sínú wàhálà yẹn ni pé ìkánnú méjèèjì ni ìsáyà kó já ìmọ̀ kan àbí fẹ̀mí kí bó wọn ṣe máa ṣe tòun nìyẹn o. Wàlìjáhàlú aṣílù jọlẹ̀ àlẹ́ yìí. Tábà sọ ìkánnú ọ̀nà méjì àti fẹ́ẹ́nú àti àìmọ̀kan méjèèjì náà lánàá. Àmọ́ àìmọ̀kan gangan nìpele àná yẹn. Wà á tọrọ ṣàròrọ̀ yìí. Wọ́n ṣe ó burú jù náà aburú méjèèjì aburú fẹ́ẹ́nú àti aburú àìmọ̀kan. Àìmọ̀kan ló burú jù. Wà má mìn áhàdìn yẹtẹ́bìrún ìhàwá kò ní sẹ́lì kan tí ó máa tẹ̀lé fẹ́ẹ́nú ẹ lọ wádìí wọn wò. Wà yóò rí ju anil haki wà lùhúdà tí ó sì máa gún ní kò ń bi òdodo ẹ̀fọ́ òdodo hàn yóò tún yọ́bọ́rọ́ àti sunnah nabi. Ilá bi sábà bi jáàlì yìí láyé wà sàtọ̀wátì yìí. Àfikún ẹ̀pẹ́ ni ò mọ kò jọ́lọ́hún mọ̀ kò sì mọ bọ́lọ̀ ṣe máa jù wọn olùbalẹ̀ ọlọ́run jẹ́ yá. Wà gọ́fúlẹ́tì yìí àìṣú omi zambi wà sí àkíbàtì yìí àtàrí àti ìfọ́nú fọ́ra rẹ̀ níbi kó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ìdọ̀tí ni ìyà tí sì ń bẹ fẹ́ṣẹ̀ ìlà ni. Ṣé eléyìí ọmọ ní ta gbọ́dọ̀ sí kí ni o ta gbọ́dọ̀ lọ mọ̀. Inú ta sì gbọ́dọ̀ mọ̀ ni pé nítorí káwọn ènìyàn dẹ̀víẹ̀ ti kúrò lójú ọ̀nà yìí wọ́n ní àníkí ni òbí sábàbí ìdíyàlì àìmọ̀ tó ló fà. Wà dáfìl bá sí ìrọ̀fì díì àtàrí àìlájú kedere sẹ́sìn kúrò ní wá òdodo yẹn ẹ wo àfọwọ́ àgbà sábẹ́ dáadáa ni Salman al-Farisi al-Bahithu anil haqiqa. Salman al-Farisi ara apáṣíà ni ó wá ń wá òdodo bàbá rẹ máa dé mọ́lẹ̀ kì í sábà jáde nígbà tí bàbá rẹ wá ń ṣe kó lọ wá nǹkan kan wá. Ìjọ náà subhanallah ó bá rí àwọn christian táwọn ń ṣẹ̀sìn ó wá ìyàlẹ́nu pé iná sì làwọn máa bọ̀ wá délé wá sọ fún bàbá rẹ pé ọ̀rọ̀ Coleman dínú hum khairu min dínìnà wọn láwọn ọjọ́ kan ẹ̀sìn wọn da àjẹsìn wa lọ ó bẹ̀rẹ̀ sí ń yẹn ó jẹ́ ọmọ yìí ti gbọ́n ó bá so mọ́lẹ̀ àwọn ò ní jáde nínú ilé yìí mọ́ ó wà lọ́gbọ̀ ẹ̀sìn kẹ́sìn iná ìlàjọ wọn ó wá ṣe títí ó wá means láti escape ẹ̀sìn tó rí yẹn kí sẹ́ńdì tó rí yẹn ìmọ́lẹ̀ yẹn ti wọnú ọ̀kẹ́ ó wá means láti escape ó sá lọ sọ́dọ̀ àwọn ẹni yẹn ó bá wọn ṣẹ̀sìn títí ó kú bẹ̀ bàtásìkò kú tó fún àkálẹ̀ tó dúwe fún mi tí ó tún jẹ́ lẹ́sìn ó tún dúwe ẹnì kọ́kọ́ ó tún sọ́dọ̀ askov askov náà gbọ́d ìyẹn jẹ́ ndímọ́ṣẹ́ ìsìn ọlọ́run dáadáa tó ti nífẹ̀ẹ́ christianity yẹn. Kí ẹ tún bẹ́ẹ̀ sọ fún un wọ́n tún fi sọ́dọ̀ pope mi ni ò dá rárá ìyẹn máa kó nǹkan jẹ ọ̀rọ̀ ẹ pọ̀ ìyẹn náà tún kú ó tún lọ sọ́dọ̀ ẹ̀ lómi ó tún dẹ́ni gidi
yẹn ló wá ń sẹ sọ pé ànábì kan ó gbéra láyè bá láyè báyìí ojú ìwé mọ̀dínà fún yóò wá sílùú yẹn ó sọ àwọn àmì tí ó fi dá ànábì mọ̀ ìbẹ̀ ló tún wá rí pé ẹ̀hẹ́n ẹ̀sìn òdodo tó lè islam tẹ́tọ́ ni ànábì ni wọ́n ń wá káàkiri débi pé gbogbo iṣẹ́ tó ṣe owó màálù gbogbo àwọn nǹkan tó ti ṣe níbi tó máa yẹn sọmọ káàkiri ó ní láti tà nígbà tó tà tán àníkẹ́ ẹ lè gbé mi dọ́dọ̀ ànábì nígbà tó gbọ́ páwọn kan tó ń wá láti ìlú mọ̀dínà ànábì ti dé mọ̀dínà ìgbà ẹ gbé mi débẹ̀ kágbóhun débẹ̀ gbogbo ohun tó tà ó kò fún wọn nítorí pé mo fẹ́ ròdòdò ẹgbà gbogbo owó tí mo ní àwọn yẹn bá tún tà lẹ́rú ìjọ tó tà lẹ́rú náà ó tún wà lóko ẹrú yẹn fá ẹrú yẹn ní ṣe wọn fi ń sọ pé ànábì ti dé wọn dánìkan wá bọ́ gàrẹ́ olówó rẹ̀ sọ̀rọ̀ látorí igi ọmọ tó wà ó sáré bọ́ọ̀lẹ̀ ni ẹgbẹ́ ìpínlẹ̀ ń sọ ó ti wà ẹgbẹ́ ìpínlẹ̀ náà fún ìfọ̀tí wàhálà tó ṣe pọ̀ torí pé ń wá òdodo ẹ̀sìn ó jẹ́ wàá dọ́dọ̀ ànábì sọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀ kí wọ́n fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé kọ́nà ọlọ́run wá fún wọn ní ìsìláàmù yẹn wá sí yọ̀bọ̀yọ̀bọ̀ wá ń ṣe wọ́n ràn wọ́n àwọn máa dẹ́ṣẹ̀ a máa ṣe ìbàjẹ́ a máa ṣe bídíà ẹgbẹ́ tí mo ti lágbòjúwe ọmọ ẹni tí ń ṣe sìn lágbòjúwe ẹni tí ń ṣe ọmọ lágbòjúwe ẹni tí ń ṣe wọ́n wọn lágbòjúwe kò mọ irú bóyá kò nímọ̀ tó àbí kò sí bẹ̀rù ọlọ́run àìmọ̀ká máa fa àti ìfẹ́ ẹnu àìmọ̀ká máa fa àti kíni àti ìfẹ́ ẹnu bákan náà àfàwọn ibn al-hazmi nínú mo tíra àwọn al-akhlaqu wa sayyid ó ní tí ì bá ṣe pé yìí mọ̀ ó bá pàtàkì ni táwọn yóò máa gbẹ tí wọn máa bàbàrẹ̀ èèyàn tí wọn máa gbéyàn ga táwọn àfàánú wọn nífẹ̀ẹ́ tó bá nímọ̀ tí wọn máa pọnlé àyẹ̀gùn ò bá jẹ́jọ́ dandan ní tá a fi gbọ́dọ̀ lọ wà tí wàá sì ṣe pá ìmọ̀kan náà bá jẹ́jọ́ tí ni ó já ìlébù ni àyẹ̀ náà kò ní jẹ́ téèyàn máa fi sá fún kò ká wá mọ̀ ká gbìyànjú pápájú lọ ìmẹ̀sìn torípẹ́ tó kú wá ó ti lára ẹ̀ kú òun ròyìn ròyìn ni àfààní àjálù ọlọ́run máa kọ̀rọ̀ rọ́bà ká mìíràn lẹ́kìkà èyí tó tóbi nù mọ̀lẹ́ tó bá sùn ẹ̀ mọ́nà wà má àánà kára lùsùlù làrìdọ́ ìbò sì tó pọn ẹ lọ́wọ́ láti rí ìyọnu ọlọ́run nígbà èyí tó bá ti mú ẹ ta kó tọ́lọ́run ta nábì wọlọ́ ìmọ̀kọ́ nìyẹn àgbákò lọ́lọ́run fi yẹn ṣe fún ẹ àgbákò ló fi yẹn ṣe fún ẹ àgbákò ló fi yẹn ṣe fún ẹ o eléyìí wá kún ayé lénu eléyìí ṣe kíni ó kún ayé lénu táwọn yẹn ń pè kíni táwọn ń pè ìgbẹ́ àti tọ̀ táwọn ń pè lẹ́sìn. bákan náà àwọn àwa ní kíni o mọ̀n àròdà xeyìrà àkìrà ẹ tó bá fẹ́ orin lálùkì yàmà tó sì fẹ́ ráyé lò dáadáa àfààní kó tẹ̀ lójú pọ́nà ànábì yẹn ni pé gbogbo mọ̀tá bá fẹ́ kọ́ yẹn ká gbé sábẹ́ pé ṣàǹdí ló ṣe bẹ́ẹ̀ kí àfààní lè challenge bẹ́ẹ̀ kò sáfà tá a lè wá pé ẹ̀dá kò yí tẹ̀yìn ní àmọ́ ṣe yìí ẹ̀dá kò ń bolẹ̀ ti rí i àwọn ọlá tó ń bẹ fún wọn ó wá pọ̀ lóríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ bá a lè kí ọlá ní kíni o àwọn tó bá ní mọ́ọ̀nì òun ò máa gbé wọn ga àmọ́ àwọn tí wọ́n bá wá ní ìmọ̀ ẹ́ àwọn tó bá tún ní mọ̀ pẹ̀lú mọ́ọ̀nì tí wọ́n yẹn ìgbà tí wọ́n tún wá pọ̀ torí pé inú tẹ́mi ó máa wá tí ó máa fà sí òun náà ní ìmẹ̀sìn inú tí wọ́n ní láàyè wájú ọlọ́run tó fi ga wájú ọlọ́run òun náà ní kó gbẹ́sìn yìí ìlmu wal iman ìmọ̀ àti ìmọ̀ni torí pé ọlọ́run ọba àdékọ́lá ó so wọn papọ̀ ní sọ́kùn rome àyà 56 ọlọ́run ni ọ̀kọ́lá lẹ́dí náà wútu ní ìlmu wal iman lẹ́kọ́lá lẹ́bí sọ fíkì tábì láìlá yẹ́wò mi bá wútu ní ìlmu wal iman àwọn tá a fún ní ìmọ̀ àti ìmọ̀ni ìmọ̀ tí o bá ti sí ìmọ̀ni ń bẹ̀ òun lẹ́mọ̀ wá di tí o mọ̀ bá wọn sábà òun lẹ́mọ̀ di tí o mọ̀ yọrọ ànábì padà òun lẹ́mọ̀ di tí o mọ̀ láyà láti tú ọ̀rọ̀ ọlọ́run síbi tó bá wù òun lẹ́mọ̀ di tí o mọ̀ sọ̀rọ̀ tí o sì mọ̀ táwọn ẹni síwájú ti wí tẹ́gbẹ́ tẹ́ bá bí pé tóun sọ yìí polo gbára lẹ́nu ẹ̀ wà lọ́ọ̀ kò sí nǹkan kan ju pé ń tà fún àwọn ènìyàn ní tóun sì kulé lórí yẹn tó bá wá rí bẹ́ẹ̀ ìgbà wo lèèyàn fẹ́ ṣe léyìí dà tá a bá ń sọ̀rọ̀ pàtàkì ìmọ̀ ìmọ̀ ẹ̀sìn á sọ wọ́n sọ̀rọ̀ pàtàkì ìmọ̀ ìmọ̀ tó jẹ́ tọ́lọ́run tà nẹ́bì ni o èyí tó bá ti yàtọ̀ sí yẹn kò sọ̀rọ̀ ni àwọn yẹn wá ń fi ìfẹ́ inú ìrùwúrí àwọn yẹn ti fi ń ṣẹ̀sìn lé wọn ti mú pé ọ̀rọ̀ àwọn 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 àlàlẹ́ àyìn wọ̀rọ̀ kò sí tẹ́ ẹ lè sọ fún wọn mọ́ ọgbọ́dọ̀ mọ gbà eléyìí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀ kátẹ̀ lọ́lọ́run kátẹ̀ lọ́lọ́run nẹ́bí àfan àlẹ́ ìlmù kọ́lá lọ́hùn kọ́lá rọ̀sọ́lù ìmọ̀ lọ́wọ́n wí ànábì wí o kọ́lá sọ̀hábà tó lẹ́yìn sàbí wí wọ́n sàbí wí kìí ṣe mọ̀tẹ́kà wọn máa di fún ọ̀fọ̀ra yín màlẹ́ ìlmù nọ́sùbákà lẹ́lẹ́xìlá bẹ́yìn rọ̀sọ́lù bẹ́yìn rà yìí fàkìm ìmọ̀ kọ́ ni kó máa wá wo pé ọ̀rọ̀ àfa àtọ̀rọ̀ ànábì ẹja gbé sẹ́gbẹ̀ ara o yà gọ nìyẹn ṣé so bó ṣe jẹ kí yín ló bó ṣe jẹ káwa náà di ìmọ̀mú nìyẹn mẹ́ka di ìmọ̀mú nìyẹn ìmọ̀mú gazali àwọn náà ròyìn mọ̀ àtàwọn àfa bẹ́ẹ̀ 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 wọ́n sọ ọ́ láti mọ̀ fún mọ̀ ànábì sọ́nà
Arábìnrin ní àpèjúwe ọlá ti ń bẹ fún ní mímọ̀ àtẹ̀ntí kan ń jẹ́sìn lásán. Ó kàn ṣe lásán ni bí ṣe ń wà lúwà ní lo orí òkè ní ṣe kinní kan nígbà wẹ̀ bídíbírí. Ìmọ̀ ni ó jẹ́ kí èèyàn ó dẹ́ sí mọ̀. Ìmọ̀ ni ò ní jẹ́ ọmọ ìṣàṣedànù iṣẹ́. Torí pé ẹ̀tọ́ lọ ohun rẹ tó ń ṣe lára tó fẹ́ gbà ń bẹ̀rẹ̀. Wà lẹ́dí yẹ́ tulubu lè dáàtì yìí àsàáàdà ẹni tó bá ń wó ojúre fúnra rẹ̀ tó fẹ́ kó òun sorí ire fàsàáàdà tó fi tọ́lá bẹ̀rẹ̀ tó ṣe rẹ̀ rẹ̀. Orí ire ń bẹ́ẹ̀ kó o wá mọ̀ tọ́lọ́run wí tànàbí wí wà láàmà lè bí yìí àsìkò tó fi ṣiṣẹ́ ṣe. Kó o yẹ kí ni kó o fi ṣiṣẹ́ ṣe abẹ́ ńlá sọ̀rọ̀ ìpàdánù tó ṣe wá lẹ́yìn tí ó ní ìmọ̀ tí ó sì lè máa lo ìmọ̀ rẹ̀. Tọ́pìkì lórí ìmọ̀ kì í ṣe tọ́pìkì tá a lè parí ńdọ̀kànnà torí pé kí ni o táwọn afa bá sọ lọ sọ́bọ̀ kí ni ìmọ̀ ẹ̀jẹ̀ kí là ń pè léde nílógà òun náà ni ma'rifatul amri ala ma huwa alayhi ma'rifatan haqiqiyatan jazima. Ẹ̀rí so kó o mọ pé bí kíní ṣe rí rè bó ṣe rí gangan rè lórí bí wọ́n ṣe láì ṣe bó gbé fún àwọn. Àbá ní ìṣẹ̀lá ni o tí àwọn àbẹ́ sọ lórí àwọn ṣẹ̀ríà ìmọ̀ ni ó di o mọ̀ pé kí ni o yẹ kí n ṣe níbí kí ni o yẹ kí n ṣe níbí. Àwọn láti wá ń bẹ fún mọ̀ ẹ já sọ díẹ̀ ń bẹ. Olu adul ilmu irisal anbiya wọ́n ka ìmọ̀ sí ogún àwọn ànábì ọlọ́run. Àwọn ànábì ọlọ́run yìí fowó lẹ̀ wọ́n yìí fi nǹkan kan lẹ̀ àmọ́ mọ̀ lógún wọn. Ìwọ náà ẹ wá wẹ ń tá a fẹ́ lójú ogún ànábì ọlọ́run àáfà gérígérí àáfà ọlọ́tí àáfà onífọ́ 19 àáfà ọlọ́run mílà àáfà onífá àáfà ọlọ́ṣẹ àwúre ṣíyẹn náà jogún ànábì ọlọ́run kàlà. Ọlá tí ń bẹ fún mọ̀ ni pé kí ni o ìmọ̀ ogún àwọn ànábì ọlọ́run. Àwọn ànábì ọlọ́run yìí fìdí náà rí lẹ̀ wọ́n fìdí ráàmù lẹ̀ ń táwọn ó fi lẹ̀ lẹ́yìn wọn ni kí ni o àwọn àlàyé àwọn ẹ̀rí àwọn ọmọ. Ànábì jẹ́ olúwa bẹ́ẹ̀ wà iná lè rọlà má wà sátò àbíyá àwọn àfa o àwọn ni kí ni o àwọn olùjọ́gbọ́n àwọn ànábì ọlọ́run. Nígbà àwọn ànábì ọlọ́run o àwọn ò jẹ́ kí ni wọ́n yẹ jogún olé wọ́n yẹ jogún mọ́tò wọ́n jogún mọ̀kalẹ̀. Bákan náà àǹfààní ẹ̀tọ́ láti ń bẹ fún mọ̀ yẹ́bùkọ̀ ní ìlmú ìmọ̀ ọmọ iṣẹ́ kù gbòòrò yóò sì máa lọ bẹ́ẹ̀ ìmọ̀ owó tán àfa ní kí ni àlẹ́ ìlmú àlá àlá àmúwálì mọ̀nzílátà ìnáwó hafidun wàlmálù mahfudun. Àfa ní ìmọ̀ tóbi jowó lọ torí pé kí ni ìmọ̀ ni ó máa ṣọ́yàn owó á máa ṣọ́run ni àgbà security fowó ni àmọ́ ìmọ̀ ọmọ protect èèyàn tiẹ̀ ni. Ajẹ́bí kí ni o tí yẹn bá yé wa gbogbo owó bá wù kí èèyàn ó ní kò sí ìjẹ́ kan owó òun bá yàn dénú sáré ìmọ̀ tó o fi tẹ́sìn ṣe òun ò bẹ̀rẹ̀ dúró. Bákan náà inú àǹfààní àtọ́ láti ń bẹ fún mọ̀ yuadu ashabu ilmi ewu láti amúri lẹ́dínà amọ̀rọ̀ lọ́wọ́ àṣà wájá ibi tọ́ àti him àwọn onímọ̀ wọ́n wà nínú àwọn tí ẹnu wọn tọrọ lọ́nà ní a máa tẹ̀lé wọn nínú gbọ́dọ̀ tọ́lọ́ sọ pé kí ni o yáyọ lẹ́dínà amọ̀rọ̀ àti ọlọ́ha wà àti ọrọ̀sùn àwọn olùlámọ̀rọ̀ ní nǹkan àwọn onímọ̀ lẹ́nu wọn gbọ́dọ̀ máa tọrọ lẹ́nu ìsìn ẹni tí ò dára kan náà ṣe fatiwa lẹ́nu inú wò láti amúri àwọn tí wọ́n já láṣẹ àwọn náà ni adájọ́ wà aláṣẹ wà ń bẹ́ẹ̀ àtàwọn onímọ̀ gángan ẹ̀rí so eléyìí. Ìyẹn yé wa. Bákan náà inú àǹfààní tí ń bẹ fún mà yakumu ahlu ilmi ala amri llahi wa tatbiqihi ila qiyami saa àwọn onímọ̀ ni wọ́n máa gbé àṣẹ ọlọ́run dúró àwọn ni wọ́n máa lo àṣẹ àtòfin ọlọ́run níta yóò fi parẹ́. Àwọn onímọ̀ wo ni àwọn tó bá ń tẹ̀lé ọlọ́run àtànábì ni o àwọn tó bá ń tẹ̀lé ọlọ́run àtànábì ni o tó láfáwa àgbà muawiya radhiyallahu anhu wọn làwọn gbọ́ tá ànábì sọ pé kí ni o ànábì ni mà yóò rí lọ́wọ́ bí khairan ufakiru fi dín ẹni tó lọ́run bá ru orí ro yóò di ogún àgbọ̀yé ẹ̀sìn tó pé yóò ní àgbọ̀ yóò kun mi ò fi ní máa tú ọ̀rọ̀ ànábì síbi tí ó yẹ kó tú sí mi ò fi ní máa tú ọ̀rọ̀ ànábì síbi tí ó yẹ kó tú sí ẹ̀yìn lámọ́rí tàdọ́ àtẹ́tò bá tún yọnu sí ẹ̀yìn lè mọ̀ mọ́ kọ́kọ́ ẹ̀yìn lè rí dáadáa bí kí ni torí pé fúnra fẹ́ dì yẹsìlù inú ọlá tí ń bẹ fún mà yẹsìlù ilmu bil insani ìlàmọ̀rọ̀ ti fi ṣùhàdá yìí alalhaq ìmọ̀ ni ó gbé ọmọ nìyàn yóò gbé dépò àwọn ẹni tí wọ́n máa gẹ́lẹ́rì fọlọ́run lórí òdodo tripọ́lọ́ ní ṣèyíd aláhu àwọn onímọ̀ ọlọ́run pè wọ́n dá sọ̀rọ̀ ṣèyíd aláhu anáwìlá ìlàwìlá ọlọ́run gan jẹ́rì òun ni kò sẹ́nì kankan lẹ́nu wàlí màláíkà àwọn màláíkà náà jẹ́rì nígbà tí ọlọ́run tó wá fẹ́ parí wọn lẹ́rìn ọlọ́run wà ó lò láìlmi àtàwọn onímọ̀ ọlọ́run wá là kápá ọlọ́run ọba là fún wa ni àfọ oníbídí àná ò bá lóun náà ń bẹ àfọ ọlọ́tí náà ò bá lóun náà wà ń bẹ àfọ àti forí èèyàn ṣe nǹkan àní náà ò bá lóun wà ń bẹ
kọ́ ìmọ̀ bíi kristi àwọn àwọn gbòdòdò dání. Ọlọ́run sọ fáwọn olówó gan àwọn àfa àti wọn gbòdòdò dání. Subhanallah, subhanallah. Bákan náà torí àsìkò wa wọn ní wàádù tọ́lábùlẹ̀ ilmi torí kan ilẹ̀ aljanna kí n wá lọ wá mọ̀ yẹn nínú àwọn ojú ọ̀nà téèyàn fi wá aljanna ni. Ojú ọ̀nà aljanna pọ̀ iṣẹ́ tẹ́ẹ̀ lè fi aljanna pọ̀ àmọ́ inú ẹ̀ náà ni kéèyàn wá mọ̀ sẹ́. Ọjọ́ tí wọ́n bá ti ní o ti yóò ń bi ìmọ̀ yẹn bí ẹ̀ nìkan ti ṣẹlẹ̀. Ìta ní iná kọ́nà fún àlùbáríkà sí ìta ti kà iná kí ló ti mọ̀. So ìwọ ọmọ yẹn ojú ọ̀nà aljanna ni ò bá kọ́ online o ò bá kọ́ WhatsApp o ò bá kọ́ Skype o tó bá jáde ní ẹ̀rí kọ wàlá yóò jókòó pàfọ́ tó fún aljanna. Ẹ̀rí wà lórí eléyìí anábì mọ̀sálà kàtọ̀ ní kan ní sùfín ilman sahara allahu lahu tó kọ́ ilẹ̀ aljanna ẹni ó bá ní ojú ọ̀nà kan tí ń torí ojú ọ̀nà tó kọ̀ fífi ń wáyé mọ̀ ọlọ́run ó ṣọ̀nà àjọyìnà rọ. Inú aláti tún bẹ fún mọ̀ yẹ́rì fáwọn lọ́wọ́ sọ̀wọ́jà lọ sábà lẹ́rìnní dúnìyáhùn wà ọ̀kọ̀rọ̀hùn háìsù yẹ̀rìfáhùn fi dúnìyáhùn bẹ́ẹ̀nà ìbádìí لما قام به ويرفعهم في الآخرة درجات لما قام به من دعوة إلى الله ودينه. ọlọ́run ọba àlekọ́ ọlọ́run ọba àwọn onímọ̀ ọ̀gá ọlọ́run tuntun bẹ fún nìyẹn ọlọ́run máa gbé wọn ga láyé àtàlùkìámà yóò gbé wọn ga láyé pẹ̀lú páwọn ni wọ́n máa pè dásọ́rọ́ ẹ̀sìn níbi táwùjọ gẹ́gẹ́ bí àwùjọ ti wọ́n lẹ̀ yorùbá. Àwọn àǹfààní wọn dájú ẹ̀sìn kì í ṣe onírọ̀rẹ́ kì í ṣe tóun kéwú tì tó ṣe wà nímọ̀ kùrán tó kàn tí àdíẹ̀ díẹ̀ kan tó sì wóògùn lọ ó sì rí problem ta ni ni pe awon ti won di mimbari wa mu wallahi virus po me lo khutuba ji ma te ma gbo e kan koda kola wa nbe ona gbo won ga pelu bi won pelu run ti won se ni se laye ni bi ita o yen so na to dal ke amon olohun ti gbo won ga pelu run ti won se wa si ti won ku ti won ku be sojo ona olohun e ri wa lori eleyi yarfa illahu alladhina amanu minkum walladhina utul ilma darajatin ona mo ma gba won ni gbagbo ododo ga mi ata won ni mi na ora ti tun be fun mo na ni pe wàddu ilmu nuro yudi ul insani darbahu imani imale ti o ma tan imani imale ti o ma tan fun en to ba fe rin loju ona olorun ba leki ola ni ma'rifati khaliqi imani ojo olorun ma o ni olorun tan ko tun ma wo se lu kake wa ma'rifati alhaqi wa kayfiyati mu'amalati an-nas imani ojo ododo ma ti bo lo se ma lu pelawon eyan yo si ma yo ma bi eji mo se yi o lorun fe ọlọ́run ní kò ní hádìí ìṣẹ̀bí àdìbò ìlọ́lá àwọn àdásíra eléyìí ni ọ̀nà mi mò ń pèpè sójú ọlọ́run ọlọ́run lórí tí mo mọ̀ tó jà mọ̀dájú ní tá a fi parí ẹ̀ yẹ́rì fáwọn ilẹ̀ ilmu sọ̀híbà wọn ìlọ́lá ìwà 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 náà ìmọ̀ ògùn èèyàn ga lọ́dọ̀ ọlọ́run àti lọ́dọ̀ àwọn èèyàn kàdálíkà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kíni o ìkọ́ọ̀dì mọ̀ tábàtì ilẹ̀ ilmu mi àlà rú tàbí torí pé kò tí ì mọ̀ wà nínú ipò tó ga jù ni yá lu bí sọ̀híbù wọ̀yà ìmọ̀ yẹn ni ó sọ èèyàn dẹni gíga ni ó sì fi máa parí ṣùtì báyìí tópé ìkọ́nà àwọn ọ̀jọ̀gbọ́n ni ma aza allah bi jahlin qattun ọlọ́run kì í fa ìmọ̀ kan gbé yàn ga kì í fa ìmọ̀ kan kọ́ yàn lé wàlẹ́ àzálà bi ilmi qattun ọlọ́run kì í sì fi ìmọ̀ yẹpẹrẹ yẹn ìmọ̀ gidi o tó tẹ̀lé tọ́lọ́run tànábì àfàwùjọ dápá àwùjọ àwọn tí wọn fẹ́ gbòdòdó gẹ́gẹ́ bí àwùjọ ti wá ńlẹ̀ yorùbá àbí ká sọ pé àgbáyé facebook yìí tán bá ń bẹ nìkan jẹ́ wàlọ́ ìtàn burúkọ ẹnìkan jẹ́ ìkan látórí láìpẹ́ bó jẹ́ ipá ti dìlé tiẹ̀ tán mú kan náà àwọn àfà gidi torí pé sàbẹ̀ tako súnà tó wà lára wọn kò wanted àbú kinní kan bí àwọn náà bá rí kinní kan wanted ó ṣe kùránì tù ní tó ṣe fi ẹ̀hún ṣe bọ́ tako wá pọ̀ tẹ̀ ẹlòmíì náà tí ò mọ nǹkan kan òun náà bá wọn ṣépè fẹ́ ni náà wàlọ́ yìí lójú àwọn èèyàn àwọn lè bá wọn bàjẹ́ tó bá ti jẹ́ kún fìmọ̀ rẹ̀ ṣe tọ́lọ́ wàlọ́ ẹ̀ ni yìí lọ́dọ̀ náà ò bá wàá jáláì mọ̀ kan káwọn èèyàn máa kí ẹ ẹ̀rí tẹ̀ wọ́n fún ẹ lóyè ẹ̀sìn ìwọ ló wá ìsánù lúlà máa ìwọ làwọn àwọn àfẹ́ ìwò ń bẹ̀ ìwọ ni zainu kinní kan tí gbogbo yín jọ fúnra yín lórí ẹ̀sìn torí pé sáfẹ́ kí ẹ̀sìn ó bàjẹ́ wàlọ́ ọlọ́run kò ní ṣì gbà tí inú àwọn kinní inú àwọn díẹ̀ tá a lè sọnù ọ̀làkùn bẹ̀ fún ìmọ̀ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ àmọ́ torí àsìkò wà ká sì tó lè bí àǹfààní yẹn torí wọ́n ká gbé kíláàsì la bá wà á ṣe ní lẹ́vù pé à ń kọ́ ọmọ nǹkan àmọ́ ilé àfẹ́ kí kódà ní tí ìṣó ní kékòó náà kọ́kàn rí ó fà sí mọ̀ ó sì mọ̀ pàtàkì ẹ̀ àbí aláṣọ bá ní wa tàwádà kó lé wa kó nímọ̀ kó sì jẹ́ àfi gbólé fẹsẹ̀ rẹ̀ wàsálàmù alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. Jazakumullahu khairan wa ahsanullahu ilaykum. Ọlọ́run yóò bá wa sanni ní ẹ̀sùn lórí ọlọ́run bá wa lékun mímọ́ yín ọlá láì ra ìdánmọ́ Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ya wa ti ẹ̀wà lórí ètò. Ẹ bá ní ìbéèrè kan àbí méjì tí ó fẹ́ béèrè wá wọlé sórí nọ́mbà wa tí a fi máa ń gba ìpè lórí WhatsApp nìkan àbí kẹ́ fi sí orí comment section
àwọn ṣéèkì wa wọn á lè dá wa lóhùn nísìn. Ẹ jẹ́ kí n fi nọ́mbà yẹn síbẹ̀ torí mi ò rántí fi síbẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n fi síbẹ̀. Ẹ bá ní ìbéèrè kan àbí méjì kí wọ́n pè wọlé torí àsìkò ti lọ. Ẹ ṣeun gan ni ṣéèkì. Ọlọ́run yóò bá wa sọ ní ẹ̀sùn olóore. Ọlọ́run á bá wa ṣàlékún mímọ́ yín. Àwọn àlàyé tẹ ṣe fún wa lálẹ́ yìí, ó ti yé wa pé ìmọ̀ ni ò jẹ́ kéèyàn ó mọ̀ pé ọ̀tún leléyìí kò sì leléyìí. Ìmọ̀ ni ò jẹ́ kéèyàn mọ̀ pé igbóná ń tì yàn lọ yìí ọ̀nà leléyìí. Ìmọ̀ ni ò ní jẹ́ kéèyàn ó di ìmáà tí òun ó jẹ́ mùzábùzábù tó jẹ́ pé kò ní ní kíbla tó yẹ ibi tán yóò kàn ṣáà máa ṣe fọlófọló ni. So ìmọ̀ ni ò ní jẹ́ kéèyàn ó rí bẹ́ẹ̀. Ọlọ́run yóò bá wa ṣàlékún mímọ́ yìí. Ìmọ̀ ni máa jẹ́ kéèyàn mọ ibi téèyàn gbọ́dọ̀ tò sí. Ẹ mọ̀ pé nínú kọ́ńtíráàtì lè má àyẹ. Wọ́n ní lè ánà ó mùzábùzábù. Wọ́n ní torí òun ó mọ òun kò ní níbi tí ó kọjú sí tiẹ̀. Wọ́n wá kò ní níbi ẹ̀rìn. Kò ní níbi ẹ̀rìn. Wà láàyè nízù fílì wàrà. Bẹ́ẹ̀ iná lè mọ̀ dí kí wà sá à. Kò ní mẹ tó ń gbọ́dọ̀ tẹ̀lé tó ń fi rí nira àti tó ń gbọ́dọ̀ tẹ̀lé tó ń fi rí dẹ̀ra. So ìmọ̀ yẹn ó jẹ́ nǹkan tó pàtàkì nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Ọlọ́run yóò bá wa ṣàlékún mímọ̀ tí yín náà. Àwa náà tí a tún jẹ́ akẹ́kọ̀ọ́ mímọ̀ náà. Ọlọ́run kó jẹ́ kí ó yá wa náà kó túbọ̀ dúró dáadáa lára wa. Gbogbo àwọn tí wọ́n wà lórí ètò lónìí. Ọlọ́run kó bá wa sàn wọ́n lẹ́sùn olórí. Ọlọ́run má jẹ́ kí ọmọ ẹnìkan kan wá. Ọlọ́run má jẹ́ ó ya aláìmọ̀ kan. Ọlọ́run kó ṣe gbogbo àwọn ọmọ wa lónìí mímọ̀. Ìmọ̀ tí ó wàá wúlò tí ó ṣàǹfààní fẹ́sìn tí ó ṣàǹfààní fún àlùmọ́ àlẹ́bí Mahama. Náà ìmọ̀ tí wọn tí ò ní torí mo sọ ní bí oṣù tó kọjá pé ọ̀pọ̀lọpọ̀ ti nímọ̀ láyé tòní. Ṣebémi àti yín sọ̀rọ̀ àwọn àfáà kan nígbà kan pé Ọlọ́run fún wọn lẹ́bùn mímọ̀ àmọ́ mímọ̀ tí wọn wá fi tako ẹ̀sìn Ìsìláàmù ni. Bí wọ́n ṣe nímọ̀ náà kí wọ́n lọ ṣe wọn tó dànù wọn. Ìmọ̀ tí wọn bá ṣe fẹ́ fi tako ọ̀rọ̀ ànábì bá ṣe fẹ́ fi tako ọ̀rọ̀ Ọlọ́run ọba bá ṣe fẹ́ fi máa twist ọ̀rọ̀ Ọlọ́run nímọ̀ náà wúlò fún. Ọlọ́run kó má ṣe àwọn ọmọ tiwa bẹ́ẹ̀ àtàwa náà Ọlọ́run má jẹ́ kí tiwa náà rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ ṣéèkì wa. Ẹni tí ó bá fẹ́ pè nọ́mbà yẹn mo ti tààgẹ̀ sí ojú screen. Ẹ jẹ́ ká pick ẹ̀ ń bẹ̀ ká pè wọlé àbí ká fi sórí comment section. Mo ń wo. Ó má jẹ́ topic ti náà anything tí wọ́n ṣáà ti ṣẹ̀ṣẹ̀ nọ́mbà ni. Nítorí pé ọ̀nà tí wọ́n náà lè gbà nímọ̀ náà ni kò béèrè lọ́wọ́ àwọn onímọ̀. Gbogbo ohun tó bá ṣáà ti jẹ́ bí mọ́ṣáláà dì níyà tó ti jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò bá má jẹ́ tọ́pìkì táwọn ṣéèkì treat lẹ́ni kò bá má jẹ́ nípa ẹ̀ ni. Gbogbo ohun tó bá ṣáà ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tá a fẹ́ béèrè ẹja pè wọlé àbí ká fi mẹ́sẹ̀jì ránṣẹ́. Lórí irú ètò báyìí la ti lè kọ́ ẹ̀kọ́. Àwọn nǹkan míì wà tí a mọ̀ tá a bá ti béèrè ẹ̀ àwọn onímọ̀ á ṣàlàyé fún wa. Irú àwọn ṣéèkì wa náà sìn nǹkan míì wà tó yẹ káwọn náà lè mọ tán tún máa láwọn máa wo tíra. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ irú èmi yìí tèmi ò bá mọ̀ èmi á tún pe irú àwọn màá tún gbà wọn tán tún já wọn àpapọ̀. Gbogbo wa náà ń wá ìmọ̀ ni. Ok. Now, ní Thursday, mo rò pé a fẹ́ continue topic tá a treat lẹ́ni but a ti ní topic kan lẹ̀ ń sìn yẹn jẹ́ kí n note ẹ̀ sílẹ̀. Bàbá wa Wàlíyùlá, wọ́n ní pé ṣáà lè treat the soul ẹ̀mí pé ṣáà lè treat ẹ̀ as topic bóyá next time. So òun ni topic tí wọ́n sọ. So màá note ẹ̀ sílẹ̀ ń sìn bóyá tá a bá ṣe ti Thursday tán bóyá àbí kó jẹun la dẹ̀ máa ṣe ń Thursday. So màá note ẹ̀ sílẹ̀ ń sìn. Then ẹ fẹ́ sọ kankan ṣe. Ẹ note kalẹ̀ next topic. Okay. Ìyàwó Fatima, béèrè question tẹ fẹ́ béèrè. Nam, wọ́n béèrè pé ṣé lóòótọ́ ni pé èèyàn míì lè báyàn ṣe istikhara. So question ìyá wa gan nìyẹn.
ìbáyàn ṣe o iná àwọn míín sì tẹgbẹ àfi ní kẹyìn olóko ọlẹ mẹsìn nìyẹn ẹyin sì kára ẹjọ abẹjẹ sí ara ẹni tó fẹẹ ṣe gangan ni kò ṣe nǹkan nígbà tó wáyé pé wọn ló ń dànù kí fúnra ẹni tó fẹẹ ṣe náà nírúnú náfìlà araka méjì ni lẹyìn fatia sóra tó bá ti wẹnu kà àdúrà yẹn wà wànú sí tádẹẹlì nọmba 28 ló wà ń bẹ tí mi bá ṣe 28 or 29 àdúrà yẹn wà mí tó bá lè wí ládùúà ìwọ náà fi kí tó bá lè fi ládùúà fi yorùbá wí ìwọ ọlọrun o mò ń wẹ lóníṣọ mò ń wẹ lólùfọlọ o pẹlú ìtọsọnà rẹ o mo sì ń wá agbára lọdọọdọ rẹ pẹlú agbára rẹ o gbé lórí ilé bùkátà mi báyìí o ó dárúkọ ẹ síbẹ kó tọ mi sọdọ o dágbọn tí mo fẹ dáwọ lé kápò mo bá lè rí fún mi láyé àtàlùkí àmọ mi dákun bá ń bá fà báríkà sí ojú tẹmí lọwọ ọjọ kan ló fà síbẹ o kápò mo bá sì kọ tí mi ní orí ń bẹ láyé àtàlùkí àmọ mi lé ọkàn mi kó ń bẹ lóhun náà jìnnà sí mi wá fún mi léyìí tó lóore jùlọ gbogbo bí bá ti rìn sí o títádẹ́lì wà ó wà ní kristo yorùbá ló fẹ́ ni ó wà ń bẹ english ló fẹ́ ni ó wà ń bẹ lágbára ló fẹ́ ni ó wà ń bẹ so àwọn nǹkan yìí ọlọ́yì ẹ torí pé ẹ̀sìn wa nìyẹn tó bá yẹ pé sikara ló ń dààmú kiri tó fi lọ tẹ ẹ̀pẹ̀ tó fi kú síbẹ̀ ó jẹ̀bi ọlọ́run tàbí sikara ló ń wà kiri tó fi ń wo kinní kan omi àwọn bẹ wo ìkùránì kan ó dáná wájú ọlọ́run nìyẹn so mi ì sì mọ kan ò sí ń bẹ àìmọ ò sí ń bẹ o so kọ́lọ́run kò sí kó là wá ń bì yẹn o èèyàn ni máa ń ṣe fún rẹ tasitadẹri dánúfẹ nísìnyí wà kó wà ń bẹ ó rí ìwà ò lè sikara bá náà ibi ti kọ́ wa nìyẹn o. salaamaleykum. wa aleykum salaam. Ẹ pẹ̀lẹ́ sà. Naam. Ẹ kú àdàrọ̀ sà. Ẹ kú sí olú ọ̀sà. Yẹ sà, àwọn fámìlì nǹkan rẹ̀. Ṣé ọ̀la tó bọ̀ fún mi kọ́ àpẹjọ́ rẹ̀? Àmì ìlànà sọ̀rọ̀ wa. Àmì. Ẹ sọ̀rọ̀ lórí ètò. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọkẹ́, a fẹ́ bèrè ẹ̀bá àti Ìfá Sùlẹ́mùn. Naam. Wálé kí wọ́n ní kí ní dáadáa. Àwọn bàbá wa lè yóò la. Naam. Aláti bèrè náà. Nípa Tútúbá. Naam. Nípa Tútúbá. So ìlú àwa tí a ti ní kékeré tá a ti jówó bàbá wa. Ṣé bàbá fẹ́ lọ túbọ̀ sí ṣe a máa lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ni? Naam. Ṣé a máa lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ká máa lọ ẹ̀sọ́ fún wọn bí òkè àìmọ́bí náà? Bàbá ìyá o ṣe ọdọ ìjì wà síbẹ̀ náà ni. Naam. Kọlọpọ Adánù. Ṣé kí wọ́n dáhùn báyìí àbí ẹ̀ ń wo program? Máa mú owó kó program máa wò máa gbé lórí ètò. Ok, ó dà sá. Yàtọ̀ kí n lọ. Wọ́n sọ ọ́ fún mi. Ó ṣe dáadáa fún wa. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àtàwùbà nígbà tá a lọ ta lọ wú ọrọ kan jáde tàbí sọrọ nípa táwùbà so tútúbá lọdọ àwọn afa wọn pín ẹsẹ sọnà méjì ẹsẹ báyìí na abdi wà rọbì ẹsẹ tá a tọ́ pé láàrin ọlọ́run àtẹrú ẹ̀ ló wà èèyàn fi irun lẹ̀ èèyàn ṣe zìnà èèyàn ṣe tọ́lọ̀ ni ó má ṣe àdùnnú báyìí na àdàmì yìí ẹsẹ tó wà láàrin àwa sí àwọn èèyàn ẹ̀ẹ́dẹ́gbẹ́ wa takọ́kọ́ yẹn tó jẹ́ tọ́lọ́run téèyàn bá ṣẹ táwùbá astafola ti gbé yẹn ọlọrun dárí di mi o kí yẹn ṣe túbá kó má débẹ mọ owó títán nìyẹn àmọ èyí tá a bá ṣẹra wa tó bá ṣe pé ẹtọ ẹnìkan nìyẹn bá jẹ mọ tiẹ wọn fẹẹ fẹ nìkan lówó ẹ bá fẹ ní báyìí 20,000 yẹn náà 20,000 kẹ ó ti pọ ju fún àṣìbọmọ mi ni ó bá yọ 10,000 ó bá fi sápò tápá bù sí owó ẹnìkan ló bá gbà ni àpò bá sọrọ ẹnìkan láì dá ni kó kí tútúbà rẹ tó lè ní sọ pé dalaba ṣẹ ìgbóyówó ẹ la mú ni àbí nǹkan kan la ṣe ni a dà padà àmúbà tó jẹ pé ẹṣẹ làwọn kinní náà pé yẹn tó ti dáràn síwájú kí yẹn tó gbẹ́sìn yé tó kó ṣe síwájú ẹ tó bá ti túbá nígbà tó pa ìmọ̀ kan ló fi ṣe ọlọ́run foríjì yẹn ṣùtì ọlọ́run foríjì yẹn àmọ́ tó bá yẹ pé kinní àbòsí tó sì ṣe yẹn ó wà nílẹ̀ sí ní tó bàjẹ́ tó gbé lápèjúwe nísìnyẹn gbalẹ̀ yẹn mọ́ tiẹ̀ òun ló tún wá tún lọ gba lọ́ọ̀yà àmọ́ tó ní pẹ́nu lọ́ọ̀yà yẹn dùn wọ́n sì gbalẹ̀ yẹn fún wọ́n sì kí ilẹ̀ tí ì ṣe tiẹ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀ dì ó tún gbàmọ̀ tiẹ̀ so ẹni wá fẹ́ ẹni ẹ̀yà jagun balẹ̀ ẹni wá fẹ́ tú báde ṣé kó kà ṣe sì fàrò lásán ẹni tó sì gbalẹ̀ lọ́dọ̀ yẹn tọ́lá yẹn sì ṣe pè fún àfààní kí ni o látẹ̀fi lè máa na ìdá àmọ́ kún tàmọ́ kẹtẹ́ dìrọ̀ tó o bá lágbára àti ṣàbùsí fún yẹn mọ́ ṣàbùsí
àwọn bá sì mọ̀ pé ó mọ̀ ṣe o. Ó lè má tètè rábà mọ̀ yẹn láyé, ọ̀pọ̀lọpọ̀ náà já gbalẹ̀, wọ́n gbalẹ̀, inú wọn dùn. Kódà ìlú mìíràn kú lórí kó lówó ní gbogbo ẹ̀ náà ni, yóò fi ṣe ẹ̀sìn gbèsè láti àmà. Àwọn náà wá fi jẹ́ ìyá àdín ni oríṣiríṣi àwọn orúkọ. Àfáà níta náà mú àìná kawá mazlúmù mú tẹ̀bi hù. Ìwọ́n ó ti sùn. Ìdí fún yẹn ó máa gbin. Ha wo ni owó níyọ̀. Ha wo lápò. Ha òun jẹ gbèsè owó imú. Nígbà tí ìbàjẹ́ lé nílé lórí lọ́tún wá gbalẹ̀ òun yóò àmọ́ ṣépè. Bó ṣe wọ́n ń ṣépè yẹn lọ́lọ́run ṣì sẹ́ mọ̀ kalẹ̀. Ègbè wọn kó máa bọ̀. Ẹni tó bá sẹ́ẹ̀tì ẹ̀ fún yóò bá ọmọ náà nìyẹn. Kò sí gàgálà àná wọn àtọ̀rọ̀. Ìwọ́ wa ń dúró wá ń ṣe sí. Àsìkò yẹn ni wọ́n náà ṣe sí fáàrù kó lè gbà. Ohun tí ó mú kọ́lọ́run fún ìdí ẹni pé dẹ́tọ̀ yẹn padà. Àmọ́ alágbájá ẹ mọ́ bínú o. Kódà kó yẹ kó tàì láti lo mí ìsìn náà pé mo jà wá rò pé mi ni o. Ẹ kì í kẹ́ mọ́ bínú ẹ gbà padà. Ẹ dákúṣe ti yọnu sí mi. Nítorí tẹ́ni yẹn bá kó yọnu. Kódà tó bá tún gbé ẹ sí kọ̀ǹdíṣàn pé kóun kò lè yọnu sẹ́. Wọ́n kò fi nǹkan báyìí ṣe torí pé ilẹ̀ ìjọ ọ̀rọ̀ kọ́ ló tún wà báyìí mọ́. Ṣé ti báyìí àbí ẹ fún ẹ lẹ́mìí ni. Ilẹ̀ ti bí yẹn èmi náà tún ti ta èyí tí mo sì ta fún òun náà tún ti kọ́lé síbẹ̀ wàhálà yẹn ti pọ̀. Ká pé ilẹ̀ tó gbà lọ́wọ́ ẹ ká pé 200,000 bá ló wọ̀t. Má jẹ́ pé tí wọ́n fẹ́ fi yọnu sí ni pé ilẹ̀ tó gbà lọ́wọ́ mi inú igbó kan mòwe ló wà. Wọ́n nílẹ̀ yín kan wà Banana Island ohun mo fẹ́. Àwọn àfáà tún ní kò sí tó burú nìyẹn náà. Ó náà bá fi má jẹ̀ mú kalẹ̀ pé n tí mo fẹ́ rè. Nígbà tó pé ilẹ̀ tó jẹ́ tiẹ̀ ó ti lò fún ìkànnì. Àmọ́ àbí kò pọ́síbù kó fún ilẹ̀ tiẹ̀ yẹn mọ́. Ní tó ń bá wa fẹ́ tí ó fi rí ìyọnu rẹ̀ torí pé kò rí ìyọnu rẹ̀ ló fi rí ìyọnu ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣe ọlọ́run kò lọ yìí mọ̀bùníyùn alàlù mùsà màhà. Àwọn afọ́nìṣẹ́ àmọ́ sọ bẹ́ẹ̀ ẹ̀ tọ́ ọ̀tọ̀ ọlọ́run a mọ́ pa lórí bí ọlọ́run lè wù ọlọ́run lè wù pé ó sábà bá tiẹ̀ lọ wò serious mo ti forí jẹ̀. Àmọ́ èyí tá a bá ṣe ra wa kódà tó bá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Ó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ó bá tiẹ̀ jẹ́ ó fẹ́nu bá jẹ́ níjọ́ tó o bá fẹ́ kíní yóò di wàhálà ṣe lọ́la kì í àmọ́ ó kọ́kọ́ lọ kú bá lọ́dọ̀ ẹ̀nìyẹn. Gbogbo bí tó ti wá bàjẹ́ ló ti mọ sọ dáadáa fún ó wà tún mọ tọrọ àforíjì fún lẹ́yìn. Ẹ wo má jẹ̀mú yẹn àlùgíbà ló jẹ́ pé kì í ṣe nǹkan kékeré kì í ṣe nǹkan kékeré kì í ṣe nǹkan kékeré. Ṣùgbọ́n tó bá ti dàwọ́ àti èèyàn pọ̀ ibi tí kúkú emu kan yà lọ́bẹ̀ yẹn pé àwọn bàbá wa bá ni nígbà ìmọ̀kẹ́ nìyẹn nígbà ìmọ̀kẹ́ nìyẹn ṣèjá wa ni bá bàbá padà pé owó yín rè ṣèyí téèyàn ṣe yàn àìmọ̀kẹ́ yóò tún bá kúkú sí bẹ́ẹ̀ mọ́. Àwọn tápẹ́ ẹni tó ti mọ̀ tó mọ̀ dájọ́ kíní yẹn tó wá ń ṣe bẹ́ẹ̀ àbí ń lọ́kọ́ lọ fún bàbá pé dádì wọn náà mú àwọn ìwà àwẹ̀ kan skùl bá ìwé mẹ́ta ni ó dẹ̀ wọ́n gan jọ 50,000 gíra 30,000 àti fì àwọn onífì tún sí wàhálà. Nígbà tó tún yá tún ṣe ṣàtún dé àwọn ará kíní kan economic of west africa africa yẹn ló wá tóbi níbẹ̀ tẹ́lẹ̀ africa fẹ́ bàbá níbẹ̀ ni africa fẹ́ lóòótọ́ èló náà pé ń bàbá 200,000 ni o wà ń yọ̀ lórí ẹ̀ inú ẹ̀ ń dùn wọ́n gbowó yẹn dé skùl wọn bàbá olówó ti dé wọn á na lavishly nítorí tó bá ti mọ̀ ó pààrọ̀ lọ́ bá bàbá o bí wọ́n jẹ́ lè sanwó yẹn padà láti ẹ̀dá ìfowópamọ́ ìdí mi o báyìí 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 àhẹ́mọ̀ bàbá mi náà wà mọ̀ ọ́n mọ̀ bàbá mi náà lè mọ̀ ó kàn lè mọ̀ fún ẹ̀ náà mọ̀ sòtí wọn náà bá ti mọ̀ yípa bàbá mọ̀ o báyìí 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 o sàmọ́ yóò da káwọn sọ pé bàbá wa ni wọn ọlọ́run lè fi bí wa o sò kí èèyàn mọ̀ ṣe irú aburú bẹ́ẹ̀ fáwọn ẹ̀ àwọn tó bá ṣe ń gbà tí ó mọ̀ ó ṣe stick fún akóso ṣàlùwà bàbá rẹ̀ ṣe ti bàbá rẹ̀ yẹn wá sẹ́ká ìyẹn náà ò lè ṣe pé bóyá ó lọ bẹ́ẹ̀ o àmọ́ ìyẹn tún sẹ́pẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ tààràtà iṣẹ́ ló dà yín pọ̀ ni kódà kó jọ gaabi iṣẹ́ wọ́n gbẹ̀ iṣẹ́ wọ́n láwọn mọ̀ fún 50,000 ó sì mọ̀ pé 50,000 yẹn kò wọ́ ti credentials tó wà lọ́wọ́ ẹ̀ àmọ́ ó ti mọ means ó fi mọ dáyé ó ti mọ àwọn loopholes ó ti mọ rówó ọjọ́júmọ́ gẹ ó mọ rí bí 100,000 naira wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ wọ́n wá ṣiṣẹ́ ọdún mẹ́wàá ẹ̀wọ́n 100,000 tó ti rí mọ̀ọ́n níjọ́ tó bá mọ̀ mọ̀ fẹ́ tú bá yẹn ó lọ dé tọ́ yẹn padà fẹ́ nìyẹn torí pé ó jà bẹ́ẹ̀ nìyẹn ó da gbogbo ẹ̀ tọ́ yẹn padà tó bá wá rí dá padà àbí ò sẹ́ni yẹn láyé mọ́ ó wà á fowó yẹn géèdì owó yẹn ó fi ṣiṣẹ́ eré kan fún un tó sì ní ládáadá ń bẹ́ bó yóò fi ṣe sàárà fún mi ó tún wá máa ṣàdúrà fún un ọkàn ó tún wá máa bàjẹ́ pé ìdí mọ̀ bóyá náà tún ti gbà ó yẹ pé àìṣàbòsí yẹn ọlọ́run ṣàbòsí lé ìwé lẹ́mìí ara ṣé torí pé káì torí dilation ṣé torí pọ̀ lẹ́nu àbí torí pé kó má ba arrest ẹ̀ rárá náà ọlọ́run ṣàbòsí lé ìwọ̀fẹ́ mi ara òun ó ṣe lé ìwọ̀fẹ́ yẹn mọ́ ṣàbòsí ara yẹn ìsọ̀rìyàn lẹ́yìn àbòsí ni ìborúkọ ìfẹnubàyàn jẹ́ àbòsí ni ìjọwọ́ ìfọ́nà ìtọ́ àbòsí ni àti bẹ́ẹ̀ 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 lọ ìlọ báyàwó níyàwó àbòsí ni fún àwọn nǹkan yìí títú bá ò lè gbé àfi kó o ṣàtúnṣe ó dá nǹkan yẹn padà fẹ́ nìyẹn ẹ rí ó kọ́kọ́ dá àbòsí yẹn tó o gbà lọ́wọ́ ẹni yẹn tó o fi dẹ́ṣẹ̀ yẹn ó dá padà ó wá yọnu ẹni yẹn ó ṣe wá padà sọ́dọ̀ ọlọ́run tó o bá ti padà sọ́dọ̀ ọlọ́run tó ṣe stick fáàrù láyé kò síbi tó fẹ́ gbégbà ó ti di kúkúrísù nìyẹn ọlọ́run ẹni yóò dẹ lọ́nà lọ́dọ̀ ọlọ́run kápẹ́ mi lèèyàn bá pa
ìyẹn pààyàn nísìn. So tí ìsìláàmù dẹ̀ lè wọ̀ ní tọ́lọ́ ní ẹni tó bá pẹ̀ mí kan bí ìgbà tó bá gbó yẹn ni ẹni tó bá pààyàn yẹn rí ó ti dáná nu ṣẹ̀ríà fún pípa. Àwọn tó ní pé ṣẹ̀ríà wà wọ̀lọ́ ìṣe ẹ̀sìn ṣẹ̀ríà ní àánú ni. Torí pé kéèyàn pààyàn ká pápadà wà fún kìsọ́ sí hayatu yóò jẹ zádírù yóò jẹ ìjágbe mọ́ fẹ́ lómi tí ò fi ní ṣe. Wọ́n mọ̀ pálábá náà lánàá ẹ mọ́ di ohun pààyàn. So ṣẹ̀ríà nìyẹn àmọ́ bó ti wá le tó náà ṣẹ̀ríà ọ̀ṣọ̀ tó wá wà. Ok ẹ pápadà àmọ́ táwọn wà ní yú ẹni tán pa àwọn èèyàn wọn tó bá ní ó dáa àwọn yẹ wá fi ẹ nígbà tí òkú lè dán àwọn padà kó sanwó ẹ̀jẹ̀ rẹ̀. Ẹnìyẹn bá wá sanwó ẹ̀jẹ̀ tó sì túbà. Wọ́n bí ọ̀gẹ̀dẹ̀ kìí àmọ́ ẹni tí wọ́n pa yẹn yóò wá fẹ́ wá gbẹ̀san. Ẹ kó òun mọ̀ pé wọ́n ti sanwó kankan fi pé kó òun náà kankan. Òun wàá mọ wá pé òun fẹ́ gbẹ̀san. Ọlọ́run kò bá àwọn èèyàn bí ẹ Ọlọ́run mọ bí ó ṣe sẹ́tù ẹ̀jọ́ náà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí o àwọn tá a bá ṣe láti sin ìyí tá a bá lè ṣàtúnṣe ńbẹ̀. Bóyá owó kan wọn ni ò fẹ́ nìkan tó ti náà tiẹ̀ dá padà o. Táyẹ̀ bá wà ní ìsìn tètè dá padà. Wọ́n ní ò bá sí láyé mọ́ láwọn fámìlì ọ̀nà. Bó bá rẹ́ nìkan kan tó lè tún ẹsẹ̀ sí. Iye owó ẹ̀rọ lọ fi ṣe sàárà sí kíkà. Kò lánìí ẹ̀ nìyẹn. Àmọ́ tí kinní ẹ̀ bá ṣe wà lọ́wọ́ ilẹ̀ kan ló ti gbà ní nǹkan kan ló ti ṣe láì dání. Ọwọ́ kò ti sọ lẹ́yìn wà láì pé padà. Ẹ dákun ẹ má bínú sọ̀rọ̀ yín ohun ìsìn máa ń bọ̀ o. Nítorí pé kó o pàtìjú yẹn mára wà lọ́ọ̀yì ó lóore fún ẹ o. Náà ẹ fi bá yẹn pàtẹ yẹn kò sí bí ẹ tí ò lébi tó kù o. Ṣòtì irú ilé ìlú wa náà mọ túnra wa ṣe ń bẹ̀ àwọn nǹkan kéékèèké yìí ó lè dàyàn lágbòdà náà. So àwọn òbí wa dí wọn ló wá ṣe ìjà túbá ń bì yẹn kéèyàn sì máa lọ. So ẹni tó gba 2000 instead of 500 lọ́wọ́ òbí ẹ̀ tó lóun fẹ́ fi ràwé. Nígbà tó wá dé yẹn tán òun náà ló kọ́lé fún bàbá òun kan náà lóun náà bàbá ní ájì. So àwọn lè wò pé kò tóbi lóòótọ́ àmọ́ at least nígbà tó ń ṣe òun kọ̀ pé normal tèmi. Àmọ́ ti ṣe tó pọ̀ jù lẹ́ẹ̀ lọ fún bàbá kódà ẹ lè máa ṣe bí àwàdà àdáde in fact àwọn jáde ń pẹ́ òkun. Ìgbà yẹn ti ẹ̀rí ẹ máa ń tọ́jú wa kódà ìgbà míì gan owó èmi gan láti pe owó òwe kan láti pe bí mẹ́fà fún yín èmi náà mọ ẹ̀yán mọ ẹ̀ṣẹ̀ ọlọ́run sá ti ṣeun báyìí ó ti ń bọ́ dálẹ̀ bí àwàdà wa yẹn wà láì dálẹ̀ bẹ́ẹ̀ o tábà wá sí láyé mọ́ ogún ṣàdúrà fún wọn náà tẹ́lẹ̀ ó sì ń ṣe dáadáa on their behalf ìyẹn náà ti gbé ọlọ́run fún ara rẹ̀. Jazakumullahu khairan ẹ ṣeun gan ni sheik wa ọlọ́run àbá wa sanyín lẹ́sìn lórí mo rò pé àlàyé yẹn ó clear fún brother wa. Bàbá Wàlíì la Mùrùbọ́lá yìí yẹn clear dáadáa. Ọdún èmi tún fẹ́ béèrè náà nígbà tó ń béèrè yẹn pé ó dà àwọn òbí tí wọ́n bá ti wá kúrò láyé ń kọ́ tẹ́yìn òràn ti sọ fún wọn kán tó kúrò láyé. So nínú gbà láyé yẹn náà sì ó ti wà ń bẹ́ pé kéèyàn máa ṣàdúrà fún. Ó lè ṣe sàárà fún wọn. So ọ̀nà àbá ọ̀sán yìí ní ẹ̀sùn olóore. Òun ni a fi sọ pé ẹ̀yin àáfà onísúná ìmọ̀ ò kí ń sápá yín lórí wọn dẹ̀ kí ń. Ibi téèyàn ò tí ì ròde gan ẹ̀yìn ti ròde bẹ̀. So ẹ̀yin dẹ̀ dáhùn ẹ̀pọ̀ náà bá wa sanyín lẹ́sùn olóore. Ọlọ́run ò ní ba ìmọ̀ náà jẹ mọ yín lára. Àlàlá ìlà ìlọ́lá. Mo ní ok ní question kankan mọ́. Ẹnìkan náà ní question. Ok. A ti dáhùn ẹ̀. Ìyàwó Fátímà ni ẹ ti dáhùn ẹ̀. So mi rò pa ní question mọ̀ ṣáàlà ó tún di Thursday nìyẹn kí Ọlọ́run kí o ṣọwájú Thursday lọ. So ẹ bá wa ṣe àdúrà fún àwọn ọmọ ìyá wa. Naam Ọlọ́run àfọlá rẹ bẹ́ẹ̀ àfi ìjọkàn ṣoṣo rẹ bẹ́ẹ̀ o. Dákun pa àti gbọ́ yìí àmọ́ náà ni fún wa mo ṣe ní balẹ́jọ́ aburú fún wa o. Ṣàwa náà ni òfin ni mọ̀nà fáwọn èèyàn tí káwọn èèyàn tara wa rí mọ̀nà. Ànábì ní kẹ́nìkan tẹra rẹ mọ̀nà ó lóore fún ẹja ayé àti ti ń bẹ́nu rẹ lọ. Nínú ìlú wáyà mi ànábì ló lóore ju ràkúnmí pupa lọ ràkúnmí pupa lọ́dọ̀ lágbáwá fún gbogbo iye bí iye. Ọlọ́run dákun ọ̀gbìn ọ̀gbìn yàrá èyí tá à ń ṣe yìí táwọn táwọn ṣe wẹ́wẹ́rẹ́ yìí jẹ́ káwọn owó tún gbẹ̀sìn ga jù wá lọ. Ní táwọn afẹ́ káwọn owó máa ṣe rèé ojú ọ̀nà ọlọ́run yà lọ́jọ́ ìwé ká máa wá mú ẹ̀sìn ká mọ́ bẹ́ẹ̀ jẹ́ táwọn tọrọ ni ọlọ́run dákun fi ṣàánú wa o. Tó wá oníkálukú náà ni kó máa tọ ẹlòmíì ni àgbáyábá ni òun fi ń tọrọ. Ó dà wá gan fẹ́ káwọn ọmọ owó dà jù wá lọ. Ọ̀rọ̀ pé ṣé ọ̀gá lè bí rú ẹ̀ lọ́mọ àlọ́mọ tó tún dáa jẹ mí lọ wọ́n fi mí èmi àlọ́mọ tó dáa jù mí lọ sẹ́. Ọlọ́run dàpọ̀ àmọ́ abẹ́ ṣé wọ́n ní ti dojú fún wa o. Inú tó dé ìmọ̀ jù ni pé wàhálà àwọn ànábì ọlọ́run tó tún dáa jù wá lọ sẹ́. À ń gbọ́dọ̀ má ṣàdúrà ọmọ wọn. Wàjẹ́ àlùwò rọ́bì rọ̀dì ìyá subhanallah. Àwọn aláàmọ̀ afọkànbalẹ̀ pé ọ̀ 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 owó yóò wá jẹ́ ní ọmọ tiwa yìí.
anabi nuru anabi lohun ewo ma ti e anabi lu ewo yawo re abelon ko jo ko jare ma ja won mo wa ma je kan mi won ju esin olohun bi anabi ma ja won yawo kan mi won ju ke olohun fi anabi fe ro awon gugu awon ta mo tin bi ta ru ta pa ta ta gode ma se ni kan ni bi ah gugu won si wa da fun eyin ni ko to esin olohun ma se be fun ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجنتكينا اماما ربنا اتنا من لدنك رحمه وهيئ لنا من امرنا رشدا ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار سبحانك اللهم وبحمدك نشهد ان لا اله الا انت نستغفرك ونتوب اليك فالسلام عليكم ورحمه الله وبركاته. وعليكم السلام ورحمه الله وبركاته جزاكم الله خيرا. هلو ابا وسيم لا سوري o tun di ijo Thursday inshallah ko lo nsewaju Thursday lo wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Okay, yeah, then Olorun aba wa fi se so yin Olorun aba wa duro ti o da inshallah. Assalamu alaykum. Naam, alhamdulillah rabbil alamin, adupe lowo awon sheikh wa Olorun yo ba wa san won leson lori Thursday ni mo ro pa ma pade awon sheikh bo. Mo ti wa rántí pé wọ́n ní ìrìn àjò kan tó fẹ́ ṣe, so ó máa di Sunday inshallah. Lágbára náà ní ọ̀la ní aago 5 lọ́la 5 PM lọ́la, ẹ jẹ́ pàdé àwọn sheikh wa Al-Mudir Abdul Hakim Ajigini, ẹ jẹ́ pàdé wọn lọ́la. Wọ́n á fún wa ní episode 2 Don't Compromise Your Deen inshallah rahman lọ́la ní 5 PM. Ẹ jẹ́ pàdé bàbá wa Al-Mudir Ajigini. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa ká bá níbi tó lérè iwájú Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ máa ṣe rúǹtà ń ṣe yìí, ká máa ṣe gbìyànjú báyìí, ká máa ṣe sáàyù, ká máa ṣe ìbádà, ká máa ṣe gbogbo nǹkan báyìí. Kéèyàn wá tún déwájú Ọlọ́run kó wá má bá ẹ̀sán kankan bẹ̀. So gbogbo wa tá à ń ṣe, ẹ jẹ́ ká chẹ́ẹ̀kì ara wa, ẹ jẹ́ ká ṣe ìkíláàsì lórí àníyàn wa, ẹ jẹ́ ká máa ṣe nítorí Ọlọ́run ni. Platform ti pọ̀ lóde tòní. Tẹ bá wò, platform ti pọ̀. Àti yìí tó jẹ́ ti súnà àti yìí tí ì ṣe ti súnà, wọ́n ti pọ̀ káàkiri. Àmọ́ kí làníyàn tá a fi ń ṣe? Kí ni tá à ń ṣe lé lórí? Kí ni tá a dálẹ̀ lé lórí gangan? Ìyẹn ni a fi gbẹ̀sìn níwájú Ọlọ́run. Ànábì ní ilé kún lè mọ̀rí ìmọ̀ ẹ̀dá wa. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, quantity iṣẹ́ yẹn kọ́ ni wọ́n fi sàn yín lẹ́sàn. Bí iṣẹ́ yẹn ṣe fine tó bẹ́ẹ̀ ṣe, ṣiṣẹ́ yẹn tó dáa tó, òun kọ́ ni wọ́n fi sàn yín lẹ́sàn. Èèyàn lè kọ́ mọ́ṣáláṣí, èèyàn lè rán yàn lọ sí Mecca, o lè ráwọn èèyàn lọ ní Ekéw. Lóòótọ́ gbogbo iṣẹ́ iṣẹ́ tó dáa ní iṣẹ́ rẹ ni. Àmọ́ tí wọ́n fi sàn yín lẹ́sàn ni pé kí ló ṣe lé lórí, àníyàn wo ló ṣe fún? Ṣé nítorí pé Ọlọ́run mo ṣe kínní yìí fún wọn, Ọlọ́run ló ṣe fún ni, àbí nítorí pé o fẹ́ gba rìtọ́ọ̀nù, àbí o fẹ́ káwọn èèyàn yẹn lórí ẹ̀? Gbogbo ń ta bá ṣiṣẹ́ lé lórí, wọ́n fi sàn wá lẹ́sàn. Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣọ́ra lórí ibi tá a bá máa fọ́lò pé ṣé nǹkan tó ń ṣe ń bíbí, ṣé torí Ọlọ́run ni àbí nítorí Ànábì Màhámà ni? Ọlọ́run yóò ṣàánú gbogbo wa, Ọlọ́run yóò dúró sí wa. Gbogbo wa náà là ń pariwo àánú súnà níwá lóde tòní, àwa gbogbo wa là ń polówó súnà. Ọlọ́run ló wá mọ ẹni tó dúró lórí òótọ́. So Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa wà nínú ẹni tó dúró lórí òótọ́, kó wá jẹ́ ajére ẹ̀ láyé àtàlùkìyàmọ̀. Ọlá láìlá ìlọ́lá ọlá Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam. Aláwọ̀mọ̀ látàdá lánàá bámbá ilà fọ́ṣítọ̀ wò. Wọ́n lá mọ ilà fọ́ṣítọ̀ wò. Wọ́n dá iná ilà kọ̀dọ̀ ìtọ̀ wò. Wọ́n lá hajj tamina wà hajj dunia wà àkìrà ilà kọ̀dọ̀ ìtọ̀ ha yá arhamar rahimina. Wọ́n sọ̀lọ̀ lọ́wọ́ alá sayyidina Muhammadu wa alá alihi wa sahbihi wa sallim taslima. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wọ́n sàlámù alá al-mursalina alhamdulillahi rabbil alamin. Sọ̀lọ̀ alá nabiyyi kariim sallallahu alayhi wa sallam.